rántí gbà yẹn àwọn poems tó jẹ́ pé ó ní ìtumọ̀ ó ní kìmí ó máa ń pe làákàyè èèyàn little star I wonder what it what about also I like a diamond in the sky àìmọye lóríṣiríṣi àti orin tá a máa ń kọ lásẹ̀mblì gbà yẹn. Don't boo my son, I send you to school. You don't know how to spell your name. Don't ṣe yẹn mọ́ ń sìn yín. Anyway, wọ́n ṣe spelling bee tó ń ṣe ń sìn yín o. Táwọn èèyàn mọ̀ kọ spelling lórí. Agbérùgbésọ̀. Àwa náà gbèrú ńgbà yẹn náà ni. Of course. Agbèrú ni but àwọn nǹkan tó ń kọ́ ńgbà yẹn tó ní àwọn àròjinlẹ̀ nǹkan ni wọ́n ń kọ tó jẹ́ wípé when you will picture it wá dàbí ẹni pé òun rí kíní yẹn báyìí ni. You know, my first time of traveling down to the north, I read T. Born. No, sorry, it is not Ayikwe Amar. Beautiful and not yet born. Okay. Ayikwe Amar Loko. I will remember the name of that author. So while traveling to the north, I want pictures. Timothy Kanino, still born. Nígbà yẹn, mo kàn bẹ̀rẹ̀ sí Zainab Alikali. Mo wá bẹ̀rẹ̀ sí picture. Gbogbo nǹkan tẹ́ni yẹn sọ nínú ìwé yẹn lóríṣiríṣi bẹ́ẹ̀ ni tí wọ́n ti kìíní ẹ̀ ó kàn wọ́n awaken in me ìwé tí mo ti kà sẹ́yìn how many years ago àwọn ìwé tó ní ìtumọ̀ kì í ṣe àwọn kí lórúkọ ẹ̀ táwọn kan sí àti táwọn kan lórin. ṣó feel pé fault àwọn ọmọ yẹn ni àbí fault àwa because àwọn parents tiwa fún àwa ní environment láti lè ṣe àwọn gbogbo nǹkan tá a ṣe eré wọn gbọ́dọ̀ fi àwa tí wọn mọ́lé ni. wọn gbọ́dọ̀ fi yẹ̀pẹ̀ ṣeré ńsìn. wọn fẹ́ kọ́ máa ń rìn gan lórí ilẹ̀ kó má bàa dọ̀tí aṣọ. ní ayé ìgbà yẹn tẹ rántí wípé tí wọ́n bá bọ́ bàtà lẹ̀ ọmọ kékeré arákùnrin lọ́bẹ̀ á fi àwọn ńlá abẹ́ bàtà kò sì sí tí ó sì yóò bu yẹ̀pẹ̀ jẹ. ẹjọ́ bu yẹ̀pẹ̀ jẹ́. tó tún rántí gan gbà táwọn kékeré fún ara wa la máa bu iyẹ̀pẹ̀ sórí ara wa báyìí tá máa bu báyìí tá máa bu sórí ara. náà la fi mọ́ nínú orí ń gbà yẹn. ẹnu yẹ̀pẹ̀ náà ti wá ni. Gbogbo ìdọ̀tí yẹn náà nǹkan. Wá àjẹkú o. Ẹlòmíì ọmọ mi èkú parẹ́ àjùtẹ̀ ewúrẹ́ náà. Wọ́n dẹ̀ sọ ń gbà yẹn mo rántí gbà yẹn tí ọmọ bá ń bu yẹ̀pẹ̀ jẹ. Àwọn ìyá àgbàlagbà wọn ń di ihò ọpọlọ. Ìdí ọpọlọ rẹ̀ ni ẹni bí àwùjẹ ni. Ìdí àpè bí àwùjẹ rẹ̀ ni. Àìmọye tí tetanus ti kó sí ní kíní. Adúpẹ́ we give glory to God here we have. Ibi tá a bá gbé là ń ṣe. Yes, àwọn ọmọ yẹn náà nǹkan tí wọ́n rí gbogbo àwọn náà ṣàǹfin nǹkan ṣeré. Wọ́n wáyé. Ẹ̀ ń gbé tábìlì ọ̀lọ́wọ́. Ìròlé wà láyé kó mọ̀ rù fún. Yes, and you know what happened pẹ̀lú àwọn ọmọ yẹn tá à ń sọ ń sìn náà pé wọ́n rí nǹkan fi ṣeré gbogbo àwa náà tá à ń sọ irú ìwé tá a kà irú orin tá a kọ́ ń gbà yẹn. Àwọn ọmọ yẹn they're so sharp and smart even ju àwa lọ. Jù wá lọ. Effortlessly no ṣe most things. Oh my goodness. They are waeki at once. Oh my goodness. Ọ̀la kan mọ̀ jump àwọn jẹ́ pé tó bá mú. Márùn-ún ni wàá jump. F9 parallel àfi kó ṣe kinní kan nu Yorùbá láì ṣe pé ó fẹ́ lọ kó babaláwo. Ṣùgbọ́n pé ẹ rí báyìí á wá ṣe bí attempts bí mẹ́rin. Márùn-ún ni. Apá alápá ẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀ ni Ọlọ́run ló ní kọ́ máa ní pé kó jẹ́ pé 3 sittings wà. Ẹ̀rọ yóò kọ́ by 3 sittings. Ọlọ́run. But effortlessly now, my clear, non clear. I don't think it has something to do with akobo. Bóyá nǹkan tó ń jẹ ṣá. Nǹkan tó ń jẹ náà sọ pé àyà kò kí jẹ náà. Kí ló jẹ ẹyin? Máa pín ni. Irọ́ bẹ́ẹ̀ bá jẹ yín gbà yóò mọ jalè. Àní ní during Christmas. Àwọn cousins mi kan wá sí Ìbàdàn fún Christmas. Àwa ṣeré jáde. Àwa lọ sí mall big mall kan nìbàdàn kó má dàbí polówó àwọn ń lọ sangu kan section kan èmi náà lọ sí section kan mo kàn ṣáà ń rìn káàkiri actually a fẹ́ wo fíìmù ni but kò tí ì tó time so a rò pé ká wọnú mall yẹn ká gba AC ká dẹ̀ máa rìn káàkiri ibi táwọn ti ń lọ èmi kàn lọ sí section kan mo bá wo section baby formula Topsy ẹ̀yin tẹ́ ń bímọ sí kùdùsì yìí o. Gbàtẹ́yìn náà bí wọ́n ṣe ń ṣe kùndùsì fún inú. O ní kí baby formula jẹ́ 38,000. Ọmọ táyé ń bí láyé ń pọ̀ bó ṣe ń lọ là ń tẹ̀lé the title of this program as E Dey Go. Odidi salary èèyàn kan. Ìgbà yẹn náà tó cheaper náà ní bí nǹkan ṣe rí ń gbà ó láwọn nǹkan náà tó wọ́n. Bí salary wa ṣe rí ń gbà yẹn náà ni. Exactly. Adíá fún exclusive breastfeeding wọ́n ní kẹgbọ́mọ fọyàn kẹgbọ́yàn fọmọ. Tó bá after 6 months náà. Ó ti tó jẹ nǹkan tí àgbàlagbà ń jẹ wọ́n ti sọ fún wọn àwa lójú wa ò kí ń gbà àwa ni a fẹ́ kọ́mọ wa ó mu fúùdù. ṣé o rò pé àwọn fúùdù ẹ ló jẹ́ káwọn ọmọ yẹn sharp. na lie. Yes. Omi tó wọ́n fi wáyà wọn sìn ni. Owó tó ń yẹn náà
I think the world tower, digital world, àwọn ọmọ yẹn, you know, láti lóyún. Unlike in those days, so jẹ́ wípé ọmọ after 8 days. Ló yẹ ṣe tó máa lajú. Wọ́n lajú wá láti inú ẹ̀jẹ̀. Ìwà báyìí. Láti inú ẹ̀jẹ̀. Mo rò pé bí just like the title of those programs, E Dey Go. Climate change yẹn ni ó affect àwọn. Ẹgbẹ́ climate change. Ó dẹ̀ lè jóun náà. Ló affect ọpọlọ. Àbí wọ́n tún ọpọlọ ọ̀rọ̀ Ọlọ́run ni. Kí lorúkọ áńgẹ́lì tó ṣe tó máa wá. Kí ló kọ alámọ̀ tí ń mọrí yẹn náà lóde ọ̀run. Alámọ̀ tó mórí tiwa àwọn ìyẹ̀pẹ̀ tó ló ń gbà yẹn kò ní fertilizer tì nínú tó wúlò fáwọn nísìnyí. God damn it. Okay, you're just too good. You're sharp. Ọlọ́ọ̀bá ń gbọ́. Àwọn òní fertilizer kìíní ni wọ́n lò. Ìgbé adìẹ. Ọlọ́run ló ní. Ṣùgbọ́n àwọn eléyìí organic fertilizer and it shows. Wọ́n sharp lọ́pọlọ. But àwọn kankan wà táwa náà fi jù wọ́n lọ. Ọmọ 19 ó ti graduate. Ó ti lọ serve. Kì í ṣe pé àwọn náà lè ṣe ń gbà yẹn náà o. Àwọn rán mọ́lẹ̀. Ṣé o ti wọ o ti pass dáàbò ní débi pé wà wọ yunifásitì? Àrùn. Ọwọ́ rẹ̀ ò tètí. Dáàbò sí tó ń fi olúwẹ̀ bí báyìí bí kíní àgbò. Tó jẹ̀bà láàárọ̀ tó jẹ àmàlà lọ́sàn-án tó tún dalẹ́ tó tún ní o jẹ yẹn. Òdì á fún yàn. Ọlọ́ fi sharp. Ọlọ́ọ̀bá ń gbọ́. Ekiti people I throw salute. Go to inú ilé kọ̀ọ̀kan. Ó rí Professor Aluko, Professor Agbe, Professor kìnìkan, Professor kìnìkan. Àárọ̀ ọ̀sán alẹ́ ni. Mo gbé pẹ̀lú family kan. Abuja ni ọkọ yẹn ti ń ṣiṣẹ́. Ìfà kò sígbà tí mi ò kí rántí wọn. Anytime tí máa rí iyán, even kò jẹ́ pando ni mo rí. Wàá rántí wọn ni. Saturdays ni ọkọ yẹn máa ń wálé. Ó dẹ̀ máa lọ ní Wednesday morning. Tuesdays morning. Iyán ni throughout. Time bolomọ̀ tó lọ gbé. Mọ́tò tó night bus ló máa gbé dé Ìwó road. À ń gbé ní side Rainbow nígbà yẹn. Ìyàwó à lọ gbé ní Ìwó road. Nígbà tó bá gbé délé ní 12. Yes. Ẹ kàn wá gbọ́. A lọ gbé ṣùkánná. Òkè ló ń gbé o ìsàlẹ̀ rẹ̀ gẹ́gẹ́ lèmi wà. Kó. Ṣé àwọn méjèèjì ṣèkìtì ni wọ́n? Èkìtì ni wọ́n. Ó rọ̀ wọ́n lọ́rùn kú náà. Ó wà lẹ́nu ìyàwó yẹn. Ó rọ̀ wọ́n lọ́rùn kú. Àdìgbà tó yàn ń tẹ̀bà. Bó ṣe rí nígbà táwọn náà rọ àmàlà. Ipò. Láàárọ̀ lásán lálẹ́. Jẹyàn láago 12. Kò sí nǹkan tó kàn wọ́n. Omi ìsẹ̀ A sì tún sùn. Làwọn wí tán sí ké you must eat your dinner. Before 7. By 10 àwọn ṣe gbé ṣúkà náà. Ṣé o dọ̀rọ̀ àwọn sí mo sọ yìí? Ṣé wọn bí ó dọ̀rọ̀ àdẹ̀jọ́? Ọ̀rọ̀ bọ̀. Wọ́n ti sọ̀rọ̀ jù. Bí one àti wájú àtẹ̀yìn kò fi síbi kankan. Má ṣe jẹyán tó lọ́dọ̀ aládẹ̀jọ́ ni. Àbùdá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ so wọ́n jẹ nǹkan wọn jẹ nǹkan yẹn I think ntọ́lọ̀ tún dà sáyé bọ́lọ̀ ṣe tún ó ní àṣẹ yóò wù bó ṣe ṣe yóò wù ńgbà tó dá wa náà tá à ń dàgbà bẹ́ẹ̀ náà ló ṣe tàwọn ọmọ yìí náà. From there we move on to another thing. Mo rántí lórí ètò yìí sometimes ago that we mentioned it that she needed help lọ́dún tó kọjá. Bùnmi Akínláàánú Adéoyè omijé ojú mi ó ń béèrè ìrànlọ́wọ́ rẹ̀. I love that song so much. Nígbà tó ṣe jáde àárọ̀ ọ̀sán alẹ́. Mo máa ń tí bá ti fẹ́ sunkún ni mo máa ń kọ. Omijé ojú mi ń béèrè àánú rẹ̀. Ìmọ̀ bí tómi jẹ́ yẹn ti máa ń wá. Ó máa dání poroporo. Especially táwọn tí mọ̀ mi bá rán mi iṣẹ́ tí mi fẹ́ lọ. Tí mo fẹ́ sunkún. Tí mo fẹ́ fi ẹkún jẹ́ kó yé wọn pé mi fẹ́ ṣiṣẹ́ yẹn. Màá máa kọ omijé ojú. Omijé yẹn dẹ̀ máa wá. Béèrè àánú. Ìròyìn yẹn tẹ̀ wá lọ́wọ́ wípé ó ti ṣíwọ́ iṣẹ́ ó ti lọ darapọ̀ pẹ̀lú àwọn ẹni mímọ́ kó gba àbọ̀ ẹ̀ kó tu àwọn ẹbí ẹ̀ nínú gbogbo àwùjọ àwọn olórin ẹ̀mí ti ọmọlẹ́yìn Kristi kọ́lọ́run ọba kí ó bá wa ṣẹ́ mọ́ bẹ́ẹ̀ àkó ara fẹ́ra kù àkó ara ó du ẹ̀mí ẹ̀ títí tẹ́ bá rántí lórí ètò yìí lọ́dún tó kọjá. Ó ní prophecy kan wá fún. Exactly ibi tí mo lọ nìyẹn. Ipe kó ṣọ́ra kó gbàdúrà. Like àwọn ìṣe pé kò gbàdúrà. Wọ́n ní kò take any yẹn serious because you know I can ó lè ṣe kó dẹ̀ ti gbàdúrà but kó kàn fẹ́ ẹ̀yin ò lè ríran sí mi náà èmi gan ni ẹ̀mí ni mí ó ti ṣe kinní yẹn ó dẹ̀ lè má ṣe náà. Ṣé tí wọ́n mọ̀ wípé apart from that one ní weekend tó kọjá yìí kó tó wá kú ní alẹ́ àná yìí another
prophet tún wá sórí Facebook that I saw myself tó ń sọ pé nǹkan tó ń ṣe omijé ojú mi yìí ẹni tó bá mọ̀ kó sọ pé kò kí ń ṣe medical attention ló need. That it is spiritual deliverance ló need. pé tí wọn bá dẹ̀ tètè ṣe before May. This is January. Ọlọ́run ọba kó tu àwọn ẹbí ẹ̀ nínú. That's spiritual or medical. She is in a better place now. Ohun gbogbo tó ṣókùnkùn sí ẹ̀dá alààyè ó ti hàn sọ́lọ́run. So may God rest her soul and give her family the fortitude to bear the irreparable loss. It's a great loss in musical circle, especially Christian gospel music. Ọlọ́run bá tù wá nínú àpò ara fẹ́ra kù. Àmín o. Bros yẹ. Àbúrò yín adarí pọ́n. Bọ̀ ṣé wọ́n rò pé. Àti ìṣẹ́wélé yẹn ni ò tí àwọn àbúrò là ń sọ adarí pọ́n. You know him now. Ṣé wọ́n rò pé ṣé ọ̀rọ̀ ẹ̀ tó torí. Pami baby. Ṣé wọ́n pé mo lábúrò kan. Pami baby. Olórúkọ ẹ̀dẹ̀ ni Pami baby ni màmá pẹ̀ tó lórúkọ làbúrò mi yẹn. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. She is the kind of person tó ṣe pé tó bá sọ pé nǹkan kan ṣẹlẹ̀ ní social media ní ènìyàn bá yín wo àwọn Facebook yẹn kí ló kàn mí. Ẹnu ti gbọ́ Pami baby. Mo ní Pami baby. In fact, I was forced láti lọ wo fídíò yẹn pé Pami baby. Pami baby. Àṣàbí Pami baby. Bọ̀ ṣó rò pé ọ̀rọ̀ Portable tó nǹkan tó yẹ kí a whole federal government of Nigeria kí wọ́n máa mú bàbàrà kán máa. Ìgbà míì tá a bá rí nǹkan tá a ṣe. Tá a bá rí nǹkan tá a ṣe. A lè máa yà sí rọ̀rọ̀ tiẹ̀. Tá a bá rí nǹkan tá a ṣe, a lè ká máa fi yẹn pawọ́ dànù kí nǹkan míì tó dé. Election is coming. So wọ́n warm up. Because ọ̀rọ̀ Portable èmi ò rò pé ó yẹ kí èèyàn tẹ̀bàtì àbí kó wá take it so serious. Nǹkan kan ojú tèmi ṣe tún wò. Ká wá sọ pé bóyá nǹkan tó ṣe. Ṣé nǹkan tó ṣe yẹn nìkan ni àbí a lọ jẹ́ bad example for the youth? Ṣé mo pé tètè o role model ló jẹ́ fún àwọn kan. Àwọn kan you know somebody was saying tàwọn àwọn fans ẹ̀yin tẹ̀ ń jẹ́ kí lórúkọ àwọn láwọn tiẹ̀ yes Portable ní fans. I'm telling you even àgbàlagbà that you least expected. Bóyá o fi ìpàbí àwọn tó ń view videos ẹ̀ lẹ́ ń pè ní fans. Irọ́ ni kò ní sọ̀rọ̀ Fúnkẹ́ kò ní fans ní odidi àwọn association jọ́sí tí wọ́n pè sí kíní wọn tí wọ́n fi lọ ń gun kíní láìsọ̀bọ̀ tó ń gun kíní ká so ó ní àwọn fans ẹ̀ pẹ̀lú wọ́nranwọ̀nran tó ń ṣe yẹn and mo rò pé wọ́nranwọ̀nran tó ń ṣe yẹn ara selling point ẹ̀ ni it's a content on its own. If you study the guy very well tó bá ti rí wípé rí nǹkan sọ mọ́ nípa òun sọ pé tó bá ti tutù tí wẹ́dà yẹn tutù tó ti rí i pé náà yóò náà ti ẹ̀ mẹ́nu bọ̀rọ̀ wọn ẹ̀ sọ nǹkan kan mọ́ ní báyìí wọ́n máa misbehave ni. Nínú òun àti Túndé Perry ta ni kí lè dé tó la. Adé the same thing ṣé nǹkan kan náà ni wọ́n fún kẹ́ máa ń compare ṣé wọ́n ṣe nǹkan náà ó yàtọ̀ síra wọn. Bọ̀ ṣe mọ̀ wípé wọ́n náà náà ṣe ò bọ̀ wọ́n tiẹ̀ tẹ́mi kàn rí ni pé ó gbé dọ́dọ̀ àwọn who is who ó jẹ́ kó mingle. The people of class. Of course. So torí ẹ̀ mo ṣe ń sọ wọ́n pé o lè compare àwọn méjèèjì. Ṣé Portable kò wọ́dọ̀ bí tó ti ní ó ti lọ bọ́ ṣòkòtò. Lẹ́yìn yẹn tó ti lọ ohun tó ti ń tán sọ̀rọ̀ àwọn dọ̀bọ̀ èwo tó náà tún ṣe àtúnfi Pami baby tó tún bẹ̀rẹ̀ yìí àtúnfi eléyìí tó tún bọ́ta náà tó lọ ń dragi bàbá tó bí lọ́mọ. Bóyá ń gbà yẹn ni àwọn abiyamọ ayé tí bá kan. Abiyamọ ọ̀run ni ǹdọ́ ń bò làwọn abiyamọ ọ̀run wà tó ti ń ṣe lé tí ń ṣe kiri. Ṣé mọ̀ pé tí òṣùwọ̀n Yorùbá ti kún ìyà ò tí ì ní jẹ nìyẹn nígbà tí ó ti tàpá sí ọ̀run ẹ̀ pẹ̀lú ẹnu ṣàkàṣàkà tó fi sọ̀rọ̀ sí bàbá tó bí lọ́mọ àwọn abiyamọ ayé tí wọ́n bá lọ́wọ́ sọ̀rọ̀. Abiyamọ ọ̀run ni let me tell you another thing you know rọ́rọ̀ sọ now. Ṣé nípa bàbá ẹ̀ or what? Yes, why dragging the father wípé tí bàbá nǹkan ti fẹ́ pọ̀ jù mú wá ni bàbá àwọn pariwo kan dọ̀ kan bó ń bẹ̀jẹ̀ o bàbá nǹkan ló mú un lọ bí télọ̀ tó ń ti kọ́ṣẹ́ o bàbá àwọn òrànṣẹ́ fún òun o that goes to bàbá tó bá yà àbíyamọ if you are a responsible father ṣó ti yẹ àwọn bàbá mi wà mi sọ wípé nǹkan tó ṣe ó dáa o mi sọ pé nǹkan tó ṣe kó dáa because there's another one on the internet now tó náà ń dragi bàbá ẹ̀
ayé ìbẹ̀rẹ̀ ló no alfin ni o. Okay. Bàbá ẹ̀ wọ́n kú bàbá kú ṣùgbọ́n kó tó di wípé bàbá kú ìgbà tí bàbá wà live náà bá ti náà ti sọ ni wọn àti ìyá rẹ̀ pé kán mọ bá ti wọn lọ so single-handedly ni màmá yẹn ló train ọmọ yẹn bàbá yẹn wá kú wọn wá ń pè é pé kò náà wá táì ràpá ló wá ló dẹ́sẹ̀dọ̀ ó lọ táì ràpá o bó táì ràpá wọn with class ni o wọn wulẹ̀ dá sí wọn ń gbọ̀ngbò kù bàbá lẹ̀ tí wọ́n ń jó ṣe náà kẹ́yìn báyìí. láti kútu wọn lọ́rùn. wọ́n bẹ̀ mí wá bí kinní mi so ẹgbẹ́ kinní kò wájú mi. ṣe lórí tèmi náà mo ṣe wá. níjẹ̀ ègún ni òun níjẹ̀ kó tó máa sọ wípé ègún wàá ṣojúṣe ẹ lórí ọmọ tó ń jogun nìyẹn. tí òun náà ò bá tọ́jú ọmọ tiẹ̀ náà ègún yẹn máa dé. nǹkan tí mò ń sọ nìyẹn wípé iye tí kò bá tọ́jú ọmọ sọ ti fọ́tà pé ó wá bí òkú kọ́ lè gún mẹ́nu kúrò la ló ṣe nǹkan tó lè fa ègún ni pé tóun náà bá yà ní responsible son tóun náà wà responsible sáwọn ọmọ so ti pé Portable ó dragi bàbá kò dragi bàbá òun àti àárín bàbá wọn nìyẹn. family issue yẹn bọ ilé wọn ràn torí internet tó fi di wípé like you said àwárí nǹkan mi ràn mọ́. ọ̀rọ̀ Portable. nǹkan tá a tún wá ò ní pé òkè pé tóun bá tètè nip in the bud. You know this guy is a role model sí àwọn youth kan. wọ́n rò pé tí Portable ṣe lè mú jẹ àwọn náà lè mú jẹ. àwọn náà mọ̀ kàn ṣe ni àwọn. wọ́n kàn mọ̀ ṣe rán dandan ni. Pami baby kó tó di pé Pami baby onítàn ẹ̀ náà. wọ́n release ó di dandan náà ó di dandan kan release. Oh my goodness. wọ́n bá ti eléyìí bá ti ṣẹlẹ̀ báyìí àwọn náà release eléyìí bá ti ṣẹlẹ̀ báyìí wọ́n release orin ni. kí lórúkọ artist tó tóbi yìí tó ti trim down yìí náà. ṣé ẹni Ọlábàdàn. no ó ń kọrin ni. Tiny ìgbà títí Two Face náà dé ńgbà iná àwọn náà release album fún Two Face. má fi Tiny wé. lórí release. Okay. tó wọ́n release. ṣebí nǹkan tó issue tó bá ṣẹlẹ̀ náà làwọn olórí ara ẹ̀ náà ni now exactly yes fine Portable is gifted but ṣe mọ education like we said orin yẹn rọ̀ lọ́rùn ni yes he is gifted. Portable is gifted, yeah. Korean manager ni, he's gifted. I'm telling you, manager. I'm still saying it. Portable. Yes. Portable is gifted. Portable ta job. Bóyá tán bá fún bóyá kan dé kan jó sùn. Adé environment tó bá sùn bóyá orí ẹ̀ lè wálẹ̀. Yeah. Ó wà gifted. The guy is creative. You can see it. Anything tó bá ṣẹlẹ̀ báyìí before you know it tó bá ti ń kọrin báyìí ó ti adé blend lọ báyìí kò effortlessly ni kì í ṣe nǹkan tá ṣe ọ̀tọ̀ ni kéèyàn máa mú nǹkan mọ́ra wọn ẹ̀rí ó máa nira but effortlessly akànkọ gbogbo adé kú lọ báyẹn but lack of education bí pẹ́lá náà ni gbogbo àwọn ọmọ yẹn bó ṣe láwọn wà gifted tó tí environment tó wà ń ràn wọ́n lọ́wọ́ tó tí happenings around tó ń ràn wọ́n lọ́wọ́ but because they lack education. Bóyá kán lè manage ẹ well. Láíláí wọn lè manage ẹ. We are going to check commercials. We're going for commercials. We'll be right back. Yes. In today's fast-paced world, staying ahead demands peak performance from our bodies. Like never before, our bodies need an optimum supply of essential nutrients, and Supermalt supports our daily nutritional needs. Supermalt has 20 essential vitamins, minerals, and natural extracts for overall health and wellness. One Supermalt a day gives you energy and vitality, improves your mental performance, and supports your immunity.
ṣe lọ olè tí ẹ káàbọ̀ padà bàtà fẹ́ dá mi dúró lẹ́ẹ̀kan àsọ pé tá bá padà dé àwa ti àlejò ni nílé ayé bóyá la mọ̀ wípé ọ̀rọ̀ ìgbésí ayé wa ó dàbí ọ̀rọ̀ phone àti power bank tá fi máa ń recharge phone wa tá bá fẹ́ kí a máa rí calls gbé ká máa make calls ní 24 hours agbọ́lọ̀ ní power bank tó solid ó ń ṣe power bank tí ó bá ti wọ 50% tí yóò ti paná pì bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ àwọ̀ ìdáláyé pẹ̀lú bá ṣe rìnrìn ọdún 2026 àwọn wo ló dàbí power bank fún wa tá a fẹ́ jọ rìnrìn àjò yìí àwọn nǹkan tí mò ń gbìyànjú láti sọ pé àwọn wo làwọn àwọn wo làwọn ọ̀rẹ́ wa tá à ń bá rìn torí pé wọ́n ní pé fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n mọ irú èèyàn tó jẹ́ èèyàn tó àgùntàn tó bá dẹ̀ bá ajá rìn dandan ni kó jẹ̀gbẹ́ irú àwọn wo ló jẹ́ ọ̀rẹ́ yín tá la lè pè ní ọ̀rẹ́ gan kí ni àǹfààní tó wà nínú ọ̀rẹ́ nínú ìgbésí ayé èèyàn kí sì ni àléébù àbí àkóbá tí yíyan ọ̀rẹ́ òdì tó lè ní nínú àṣeyọrí èèyàn nílé ayé nǹkan tí olóòtú wa sọ pé ká yiri wò lórí ètò bó ṣe lọ lọ́sàn-án yìí òun náà lélẹ̀ yìí ẹ yẹ kí ẹ máa kí àlejò wa káàbọ̀ sórí ètò atop to baby. ẹ kí máa kí Dr. Ambassador Olúwakẹ́mi Ọlásùnbọ̀ Adémọ́lá Àrẹ̀mú. She is a life coach and human rights activist. I know she has a lot of titles, but let me just limit it here. Ẹ káàbọ̀ sórí ètò. Compliments ma. Thank you, compliments. Gbogbo ara lé mo kí yín o. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń ka àwọn orúkọ mo kàn bú sẹ́rìn. Ẹ wá gbà mí o. Ẹ ṣeun gan ni. Inú mi dùn gan láti wà níbí. Ẹ ṣeun gan ni o. Ìlú àṣẹun. Ẹ ṣeun. Iyì ni láti wà níbí. Inú wa dùn pé ẹ ọ̀nà wa. God bless you. Tá bá ń sọ̀rọ̀ nípa friends, who is a friend? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a kì í yan ẹbí wa o a kì í yan ibi tán bí wa sí ṣùgbọ́n nípa ọ̀rẹ́ ẹni tó bá ń wù wá la máa ń mú lọ́rẹ̀ẹ́ ọ̀rẹ́ dẹ̀ ni pé èèyàn tí ọ̀rọ̀ wa rẹ́ tí ìrìn àjò wa papọ̀ èèyàn tó jẹ́ pé nǹkan kan náà ń wù wá bí ń sìn ìgbà míì wá ní rìkìṣí sọ wọ́n dọ̀rẹ́ ṣe àpé yẹn ṣe é ṣe ìmí ni pé nígbà tí èèyàn bá kéré èèyàn kàn rí èèyàn yẹn bá ní bó ṣe ń sọ̀rọ̀ ó mú mi àkíyèsí ló máa ń fa ọ̀rẹ́ níní. Irú ọ̀rẹ́ wo ló wá wà? Ọ̀rẹ́ mélòó? Oríṣiríṣi lọ̀rẹ́ o. Ẹ ṣáà wò lára ẹ̀. Ìkíní ọ̀rẹ́ pé èèyàn wúyàn ìgbà tí mò ń ṣe HSC ni tí ọ̀rẹ́ mi kan akàn sọ̀rọ̀ ni mo ní pé all my friends are mo ní I just like my friends at first sight bí mo ṣe sọ ni ẹ pé tí n bá ti réyàn bá màmá bóyá ọ̀rẹ́ mi ni àwọn ọ̀rẹ́ mi kan. Kí ni àwọn features? Pé mo kéré ń gbà yẹn ni mo ṣe rìfásitì ọ̀rẹ́ mi yà ni gbogbo ọ̀rẹ́ ẹ ló fine wọ́n á dúró wọ́n á rò lóòótọ́ gbogbo ọ̀rẹ́ mi ló fine ìdí tí mo ṣe sọ ni pé I'm an artist mo wà artistic so ẹni tó bá jẹ́ pé ó wà artistic ó wà creative nǹkan bíi colour ó máa attracted nǹkan tó bá ní symmetry ó máa attracted so tí wọ́n ṣe ni pé tí wọ́n bá fi ọ̀rẹ́ èèyàn hàn yàn ẹ lè mọ orú èèyàn tán jẹ́ ẹni tó bá jẹ́ pé ó quiet ṣe mọ̀ nǹkan tó máa wù láwọn tó máa ń dá jókòó torí kò nífẹ̀ẹ́ ariwo so ẹni tó bá wù wá ó máa sọ fún wa irú èèyàn táwa gan jẹ́ so tẹ bá kọ́ àwọn kéékèèké Johnson ẹni tó bá ti lọ bá ló máa ṣàkàwé fáwọn òbí wọn irú nǹkan tó ṣì wà nù wọn ló ṣe jẹ́ pé ọ̀rẹ́ níní kì í ṣe pé a kàn fẹ́ báyàn rìn téèyàn bá kéré mò ń sọ ṣùgbọ́n táwọn èèyàn bá ti ń dàgbà sí wọn wà láwọn tá a máa ń pè functional friends ẹ pàdé ń bi iṣẹ́ functional friends ẹ pàdé ń bi iṣẹ́ iṣẹ́ ló pa wá pọ̀ iṣẹ́ pa yín pọ̀ ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ so kì í ṣe pé bóyá a nífẹ̀ẹ́ àbòmú wà wípé àjọ ń ṣiṣẹ́ pọ̀ torí pé àwa jọ ń ṣiṣẹ́ pọ̀ dandan ni kì í ṣe gbogbo èèyàn téèyàn jọ ń ṣiṣẹ́ pọ̀ lèèyàn máa bá rẹ ṣùgbọ́n torí iṣẹ́ ti so wá pọ̀ bóyá yẹn bá ṣe wọ́n á ń sọ̀rọ̀ a máa yé wa pé nǹkan téèyàn yìí ń sọ bẹ́ẹ̀mi náà ṣe ń ronú nìyẹn a lè jọ ṣiṣẹ́ pọ̀ a lè collaborate attraction kan nìyẹn ẹlòmíì wọ́n máa ń ní ọ̀rẹ́ tó yẹ pé ọkàn yín máa ṣe bákan náà ni ẹ jọ sọ̀rọ̀ ìyàtọ̀ pé èèyàn bíi tèmi lèèyàn yìí irú ọ̀rẹ́ tó máa ń pẹ́ nìyẹn torí kì í ṣọ̀rẹ́ tá a gbọ́dọ̀ máa tójọ́
nǹkan bí káwa méjì dúró báyìí ká ní ẹ mọ̀ pé bí aṣọ wíwọ̀ aṣọ wíwọ̀ máa ń ṣe nǹkan púpọ̀ fún yàn ẹni tó bá èmi like nǹkan pupa àti funfun the chance pé ẹni tó bá like nǹkan pupa àti funfun ó máa jọ́ rẹ̀ mi ó máa pọ̀ torí pé à ń múrù nǹkan náà ìgbà míì tẹ́ bá lọ sí gallery tẹ́ bá pé I like this artwork èèyàn míì tó like the artwork ẹ lè rẹ̀. Through that. ó ti hàn pé torí èèyàn lọ sọ́jà nǹkan kan náà ló ń wù yín èèyàn yẹn lọ sọ́jà ó lọ mú nǹkan tó wù láàrin gbogbo nǹkan tó wà lọ́jà ẹ̀yin náà lọ sọ́jà yín lọ́tọ̀ ẹ lọ mú nǹkan tó wù yín téèyàn bá ti nírú nǹkan bíi tiyín nǹkan kan pa yín pọ̀ nìyẹn. your kind of person. ṣùgbọ́n èmi wá rí i pé mo ṣe pé àwọn èèyàn kan wà tí ó lè jọ́ra ẹ̀mí láéláé. kí ló ṣe wọ́n ṣé wọ́n ṣe èèyàn ni. no love language tèmi service ni ìyẹn pé kí n máa render service kẹ́ máa ràn yàn lọ́wọ́. kí n máa ràn yàn lọ́wọ́ irú èèyàn tèmi jẹ́ nìyẹn ṣùgbọ́n àwọn èèyàn kan wọ́n ní gbéraga. ẹni tí máa rí bàtà I don't like that person. mo ń sọ sí in retrospect gbà tí mo kéré àwọn tí màá kọ́ pé I don't deal with this person mo dẹ̀ burú nǹkan kan mo bà jẹ́ nǹkan kan tí n bá nífẹ̀ẹ́ yan ẹnu mi ò ní là gbogbo bí mo ṣe ń tojọ́ tó láyé mi yìí ẹni tí mi bá ti trust tí n bá like ẹnu mi ò ní là rárá kò ní là ní o ọkọ mi ti tí àti train mi ti gbẹ wọn ó ti wà too obvious mo ti wá notice pé àwọn èèyàn yẹn ní wà kan náà wọ́n ní gbéraga. bí ìgbà tẹ ní deceptive spirit àbí kí ni wọ́n máa ń pè. no they're just a kind of people tẹ bá fẹ́ gbà wọ́n sí ni mo ṣe ní functionality wà ní ìdíṣẹ́ tẹ bá ń bá èèyàn yẹn bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ẹ máa like ẹ o wọn kì í jẹ́ kí iṣẹ́ bàjẹ́ ẹ pé wọ́n fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé àwọn ọmọọṣẹ́ ṣe wọ́n máa ṣiṣẹ́ lọ ni so mo ti learn láti kékeré náà láti respect wọn. exactly nǹkan tí mo fẹ́ sọ náà ni ẹ pé so is it now a fault wípé ọmọọṣẹ́ ṣe. no it's not nǹkan tí mo ń jà sọ ni pé oríṣiríṣi èèyàn ló wà láyé. torí pé yìí ò like wọn yìí ò mí pé kì í ṣe pé mi like kò lè jọ́rẹ̀ẹ́ mi ni a lè jọ ṣiṣẹ́ pọ̀. Ẹ ti rí difference. Okay, kò yí ṣọ̀rọ̀ ẹ̀yin. Bá a lè jọ ṣiṣẹ́ pọ̀. Yes. Torí pé irú èèyàn tèmi jẹ́ wọ́n lè rẹ̀ mí jẹ dáadáa. Torí ọkàn mi máa ń tètè. Ṣí síyàn. Mo máa fẹ́ ràn yàn service ní love language mi. Láti máa ràn yàn lọ́wọ́. Láti máa ràn yàn lọ́wọ́. Ṣé tó fẹ́ rẹ̀ mí jẹ gan, ó ti máa mọ̀ pé wọ́n lójú àánú. Mo gbọ́dọ̀ láwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ní sàkání mi. Wọ́n máa tètè wọ pé wọ́n kàn fẹ́ gbé mọ́ra ní ilé ìdáná ìyẹn náà wà ń bẹ̀. So gbogbo èèyàn láyé yìí ló ní dáadáa ló ní nǹkan because that is why skill ó gbọ́dọ̀ wà ní friendship. Yes bínsìn mo mọra mi ṣe pé mi ti dàgbà báyìí. So gbà tí mo kéré yẹn random làdàbẹ̀ ń kọ́ rẹ̀ jẹ́ kó pẹ́ tí mo fi tètè mọ̀ pé àwọn èèyàn kan àjọra ìwà àwòjọ ṣùgbọ́n nǹkan tó yẹ kí n kọ́ lára wọn ó wà ń bẹ̀ mo gbọ́dọ̀ lè kọ́ ẹ̀kọ́ lára wọn. àwọn aláwọ̀ ọ̀rẹ́ mi tó máa súnmọ́ wọn ṣe àwọn pé ẹ máa lọ́rẹ̀ẹ́ mẹ́wàá ẹ̀yin kan ẹ close àwọn tọ́rọ̀ wọn jọra ló máa close àwọn tí values wọn jọra ló máa close ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mi máa tún wà ní second layer. on the surface. kò surface náà. surface friend náà máa ti operate. kàn kí n ṣe wọléwọ̀de ni àwọn yẹn wọ́n níwà tó mú yàn ìwà téèyàn fẹ́ develop wọ́n máa wà ń bẹ̀ àdẹ̀túngbà gbọ́dọ̀ láwọn ọ̀rẹ́ kan tó yẹ pé wọ́n á jù wá lọ wọ́n gbọ́n jù wá lọ. in age or in status. kò ní nǹkan kan ṣe pẹ̀lú èjò. Ọlọ́run máa ń ràn yàn lọ́wọ́ recently be 4 years ago ọ̀rẹ́ kan wọnú ayé mi mo mọ̀ pé Ọlọ́run ló ràn mo mọ̀ pé Ọlọ́run ló ràn. just 4 years ago. Yes just 4 years ago ó dẹ̀ young. ẹni dọ̀rẹ́ nǹkan tó ṣe ni pé àjọ bó ṣe wọlé èèyàn kan ó set wa up ó yẹ kájọ ṣe project kan ó set wa up ó fẹ́ control wa tó ń mú àwọn èèyàn wọlé àṣà bẹ́ẹ̀ torí ìwà tèmi I'm like a catalyst so mo máa ń create surface by my nature pé mo ní service ní love mo like káwọn èèyàn wọlé gbogbo èèyàn mo lè bá ṣeré so bí èèyàn yẹn ṣe wọnú ayé mi ó wá ń lo àwọn ọ̀rọ̀ kan tó ní deep meanings tí mi kọ́ mo ní kí ló kà ẹgbẹ́ nǹkan tí èèyàn bá mọ̀ lèèyàn mọ̀ mo rí pé èèyàn yìí ó mọ nǹkan púpọ̀ tí mi mọ̀. ṣé nípa education or what? kì í ṣe education ṣe téèyàn bá ń sọ̀rọ̀ lójú yín sí ok àwọn ọmọ kan sìn wọ́n mọ̀ nípa AI ẹni tí ò bá mọ̀ ń pẹ́ ó gbọ́dọ̀ ní wọn lọ́rẹ̀ẹ́ tó rọ́ nídìí wọn àwọn ẹlòmíì tó bá wọnú ayé wọ́n mọ̀ nípa business kò sí nǹkan tán lè tà ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà creative ẹ mọ̀ nǹkan produce ẹ̀rẹ́ ẹlòmíì tó bá wọ̀nyí bá ní aṣọ ẹ̀ yìí ó lè tà ń sìn ẹ máa pé kí ló dé
ẹ̀sùn mọ̀ọ́nù kan bẹ́ẹ̀ èèyàn ní ìdọ̀rẹ́ tó láwọn skills torí wọ́n máa wá improve life èèyàn ni iná tí wọ́n á ran iná tí yín lọ́wọ́ ìyẹn ni pé èèyàn ń pẹ́ láyé bá a ṣe ń rìnrìn àjò yìí ẹ máa rí èèyàn tẹ́ máa pé ilé ìdájú mi lọ you learn from the person ẹ máa rẹ́ lómi sàn pé mo gbọ́n ju eléyìí lọ ẹ máa ràn lọ́wọ́ sókè ẹlòmíì mọ̀ tẹ́ pé sàrà ni bẹ́ẹ̀ ni gbogbo ayé ẹ máa ràn lọ́wọ́ ni kò ní wúlò lénìí ó lè má wúlò lọ́dún mẹ́wàá bẹ́tẹ̀ máa ń gbin nǹkan síbi nǹkan tó bá di bí 20 years ó máa dìde to cover your shame lárúgbó bẹ́ẹ̀ ni lọ́jọ́ alẹ́ èèyàn tẹ́ ṣoore fún yẹn òun ló máa dàbí àdàbà tí ò ní lọ́bì kankan ó lè jẹ́ cleaner kẹ́yìn jọ́gà léṣẹ́ ṣùgbọ́n ó máa ṣọ́ ẹ̀yìn yín. ẹ ṣe ọ̀gá léṣẹ́ máa bá cleaner ṣọ̀rẹ́ ni. kí ló dé ibi tí wàhálà wà pẹ̀lú ọ̀rẹ́ ní nìyẹn ẹlòmíì rò pé ẹni táwọn bá jọ jẹ́ sáwàwù bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀ kan yẹn ló máa jọ rẹ̀ those are future competitors ẹ sì máa jà last. ayé wà pyramidal bá bí òkè báyìí nílé ayé gbàtẹ́ bá jọ wà ní kékeré ìsàlẹ̀ pẹpẹ gbogbo yín máa jọ rẹ̀ ṣùgbọ́n tẹ́ bá ṣe ń dàgbà sí á di pé àwọn kan máa yọrùn. ẹ fẹ́ ṣiṣẹ́ kan náà ààyè yẹn èèyàn kan ṣo ló dẹ́gbà ṣùgbọ́n ká ní pé ẹ lọ́rẹ̀ẹ́ across àtẹ̀ntì ó jẹ́ cleaner tó nice ẹ ti máa mọ̀ ẹ máa like ẹ tó ń jẹ́ driver yín bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ yóò tù yín láṣìírí ẹ tó jẹ́ ẹ mọ̀ oríṣiríṣi èèyàn ló máa jọ́rẹ̀ èèyàn torí pé ọ̀rẹ́ máa ń jẹ́ káyé kún ní mo ṣe ní àwọn ẹbí wa la máa ń mú ẹbí wa wọ́n bí wa síbẹ̀ ni ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ wa máa ń yàn wọ́n ni. kí wàá ní ó máa jẹ́ gẹ́gẹ́ bí yardstick tí màá fi mọ the kind of person tí mo lè mú tàbí tí mo lè yàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi then bí ọ̀rẹ́ mélòó lèèyàn lè ní. ọ̀rẹ́ èèyàn ò kì í pọ̀ jù ẹ fẹ́ máa pè ní ọ̀rẹ́ kì í pọ̀ jù bẹ́ẹ̀ gbogbo èèyàn lẹ gbọ́dọ̀ wá bá sọ̀rọ̀ you must be approachable. kí wàá ní kí ló máa differentiate mi yàtọ̀ ọ̀rẹ́ mi yàtọ̀ sí ẹni tí mo bá sọ̀rọ̀. ok mo lọ́rẹ̀ẹ́ kan sìn àtijọ́ rẹ̀ láti 85 oúnjẹ sì lọ́rẹ́ mi 85 oúnjẹ lọ́rẹ́ mi tó jẹ́ ọ̀rẹ́ mi jù ọkùnrin jẹ ní kí n ṣe obìnrin. so that's something to do with sex. ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ èèyàn. ibi tí wọ́n ti máa ń ṣe mistake nìyẹn ni pé tó bá ti ń choose ọ̀rẹ́ by age ó kéré sí mi iṣẹ́ tó yẹ kó wá ṣe láyé ẹ kò ní ṣe you now have this generational gap èèyàn wá lo kétéńté báyìí á máa gọ̀ sí tí wọ́n bá ti ń fi ọ̀rẹ́ gender mọ́ rẹ̀ you will have problem torí tí wọ́n bá máa gbọ́n nípa ọkùnrin á lọ́rẹ̀ẹ́ ọkùnrin ló máa fi mọ̀ ṣe wọn ló fi máa mọ̀ ṣe ọkùnrin nǹkan tí wọ́n fẹ́. wọ́n á dẹ̀ fún ẹ ní good advice èèyàn àmọ́ bọ́kùnrin ṣe ń ronú àmọ́ bóbìnrin ṣe ń ronú. báwo lobìnrin ṣe máa wá ṣọ̀rẹ́ ọkùnrin tí ọkùnrin máa sọ pé obìnrin lọ̀rẹ́ òun. òun náà mo sọ ṣẹ́rí tẹ́sù bá fẹ́ jáyàn lólè á jẹ́ káyé ẹ̀ bọ́ sí lack ṣe pé poverty is lack èèyàn ní láwọn èèyàn láyé kò ní support structure ṣẹ́rí káàsọ̀ òótọ́ síbi tó tọ́ wà ìrònú ọkùnrin ó yàtọ̀ sí ìrònú obìnrin tó bá máa ṣe business tó máa wà great á lọ́rẹ̀ẹ́ ọkùnrin. ọkọ ẹ̀ ń kọ́. ọkọ olólùfẹ́ ẹ̀ lọ́kọ ẹ̀ àyè ọkọ yàtọ̀ ẹyọkọ ṣó lọ́kọ. kí wàá lè ajá ń bẹ́kùn ṣe báwo ni obìnrin àtọkùnrin ṣe máa láwọn ọjọ́ rẹ̀ tí kò ní sí ìbálòpọ̀. òun ni mo sọ pé òfò tó bá yé ń sìn nìyẹn òfò tó ń ṣe ayé ń sìn ni pé tẹ́wọ̀n èèyàn bá ti wá réèyàn sìn. ọ̀gá iléeṣẹ́ gangan mi tó bá rọ́mọ kékeré tó ṣẹ̀ wá ṣáìtì bí bó ṣe máa jẹ́ ṣèfẹ́ nìyẹn ìfẹ́ kọ̀ ó kàn bàjẹ́ kò mọ̀ pé ayé yìí ọlọ́run wà nù gbogbo èèyàn iná òǹkàlùkù yàtọ̀ ó wá sáyé ẹ̀ nísìn oníṣẹ́ tọ́lọ́run fẹ́ fi ṣe àìpàdé gbogbo èèyàn láyé 8 billion people gbogbo èèyàn kọ́ la máa ń pàdé àwọn tá a bá pàdé ó ní kó jẹ́ pé ó ní purpose ìdí tó èèyàn dé gbọ́dọ̀ bọ̀wọ̀ fún èèyàn yẹn ẹnikẹ́ni kẹ́ ẹ lọ sọ́jà kì í ṣe gbogbo èèyàn lè máa ń bára jà ẹni tí ẹ bá ti pàdé tọ́lọ́run jẹ́ kẹ́ ẹ pàdé ó níṣẹ́ tó fẹ́ ṣe láyé yín ó ní kó jẹ́ correction ó ní kó jẹ́ growth ó ní kó jẹ́ pé ọgbọ́n fọmọ yẹ kékeré bá sọ̀rọ̀ sínú ayé yín gbà mí ẹ máa mọ̀ pé kàn sọ from the spirit realm ẹni tó bá mọ̀ ọ̀rọ̀ gbọ́ á ti mú èmi láwọn ọ̀rẹ́ young people tán pọ̀ gan wọ́n pọ̀ gan tiẹ̀ gan ni o. tó kéré sí lọ́jọ́ orí. wọ́n tiẹ̀ ti pọ̀ jù
àwọn náà dùn bá ṣọ̀rẹ́ jù torí pé ṣẹ́rí tí mo ṣe ní òfò táyé dá sáyé ni káwọn èèyàn máa rò pé gbogbo èèyàn ìbálòpọ̀ lọ wà obìnrin àtọkùnrin bá ti ṣọ̀rẹ́ kán ṣáà máa bára wọn lò pọ̀ àìsàn lẹ máa pé ká gbogbo yẹn á dẹ̀ máa sí kì í gbà kan náà tí wọn bá ti mọ ìtumọ̀ patán mọ́ èèyàn kan ṣó lẹ fẹ́ nífẹ̀ẹ́ as in marriage èèyàn kan ṣó ní ọkọ àbíyàwó èèyàn. wọ́n dẹ̀ wà láàyè tiwọn. irú oore wo ló wà lára ọ̀rẹ́ ọkùnrin tó fẹ́ ṣe fúnyàwó níyàwó tọpọ ẹ tó gbé sílé ò lè ṣe fún. bí mi ń question yẹn o torí pé tẹ bá lọ wo gbogbo marriage èèyàn lè lọ́kọ kó má jọ rẹ̀. ẹ̀ńtẹ́ nífẹ̀ẹ́ ò lè jọ rẹ̀ yìí. ọ̀rẹ́ yàtọ̀ sífẹ̀ẹ́ mínsìn ẹbí gbogbo àwọn tán marry generally ẹ pé àkọ́kọ́ mo rò pé lánàá mo sọ fún ọ̀kan mo ní ẹni tó bá mọ̀ pé òun lálébù kan lára ó ní nǹkan àṣírí ọ̀rẹ́ ẹ̀ ni ó fẹ́ o. ọ̀rẹ́ ló lè bá àṣírí èèyàn. ọ̀rẹ́ ọkọ. that is it these are skills téèyàn gbọ́dọ̀ kọ́ àwọn young people. ìpè téèyàn bá ti mọ̀ pé bí case stand treat lánàá ni pé èèyàn kan ti bímọ pamọ́ kò wá sọ fún ẹni tó ṣe é fẹ́ lẹ́yìn ìgbà tí ó ti bímọ kan pamọ́ ìyẹn wọ́n ti wá bímọ méjì nǹkan kan wá ṣẹlẹ̀ ó wá gbọ́dọ̀ tó àṣírí mo ní ó ti ṣe mistake tó ṣe ni pé ká ní ará àdúgbò wọn ló fẹ́ wọ́n ṣàtìmọ̀ pé ó bímọ rí. àti ìbá wa rárá àdúgbò ẹ̀. kò ní ìdí ẹjọ́. rárá àdúgbò ẹ̀ ọba akọni sí ń kọ́. ṣe rí. but you know what you're talking about pẹ́ni tó mọ̀ yàn. ara ìwà náà nìyẹn ṣe pé láyé àtijọ́ ó dẹ̀ ní ìdí sí mo ṣe ń sọ ni pé àwọn èèyàn mọ̀ wà òǹkàlùkù bọ́ ọmọdé bá ti kéré báyìí wọ́n ní ọmọ ilé eré lọmọ yẹn ti jáde wá gbogbo everybody láyé news la máa ń gbọ́ ká tó pàdé èèyàn ṣé lọ ni news la máa ń gbọ́ that girl is a nice girl that girl is a good girl that girl is humble news la máa ń gbọ́ news yẹn la máa ń process tí value èèyàn yẹn bá jọ tiwa you continue together what we call sexual attraction euros kò kí ń ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo èèyàn àwọn tó máa ń lè máa sùn tẹ́lẹ̀ sùn tìyẹn wọ́n ti corrupt senses wọn ìjọ tẹ bá pàdé ọkọ yín tẹ bá jóbìnrin the chance pẹ̀lú yín máa pa dé báyìí ṣe ń pé ẹrù lọkùnrin ọkùnrin téèyàn lè fẹ́ ajọkùnrin téèyàn ń wò tó gbọ́n jù yàn lọ yes so nǹkan tẹ máa kọ́kọ́ ní fún kì í ṣe how are you good get ẹrù yẹn máa rọra wà ẹ ti máa pé èèyàn yìí ipò ọlá ayé tiẹ̀ ló dá wà respect yẹn máa wà ń bẹ̀ kì í ṣe ọ̀rẹ́ yín how are you ẹ lè sọ̀rọ̀ ẹ lè ṣe. Dr. Aren, what should we look out for when we want to pick or choose friend? Exactly. I think that there's a chemistry involved. It is beyond either choosing. male or female. In any human being. Okay. There's something spiritual. Ṣé ni mo ṣe ní àárò photo báyìí ni pé kí wọ́n máa gbàgbé pé Ọlọ́run máa orchestrate ayé. Ẹni tẹ́ ẹ bá nílò láyé yín ẹ máa rìnà kó. Kí ni nǹkan táwa look out? Nǹkan tẹ́yìn apá èèyàn ká ni èèyàn yẹn fún rẹ̀. You yourself should make sure you respect every human being you see on planet Earth. Tí wọ́n bá ti come from the attitude of respect and honour for human beings. Kí wọ́n máa wo èèyàn kankan kí wọ́n máa wo aṣọ àwọn èèyàn. Ṣẹ̀rí aṣọ ńlá kọ́lé èèyàn láwọ̀. Àbí bàtà tó wọ̀ ẹ wo orun rí ẹ̀. Tó bá sì jiyàn ọ̀rẹ́ tẹ́ máa lára ara yín lẹ̀ máa ní kì í ṣọ̀rẹ́. Competitor ṣe nǹkan èèyàn kan tán jẹ́ bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n ì ṣọ̀rẹ́. Kí ni jẹ́ fọ́rífọ́rí ni ẹ bá ti ń fọ́rí orí òfò gbogbo yín kò ní jì. So àwọn nǹkan wo ni ká máa tọ́? Mo máa ń wá ọ̀rẹ́ your values. Be my love language is service. Okay. My husband's love language is service. Lápá àbẹ̀yìn Then my husband loves honor. Èmi náà like honor. Àpá àbẹ̀yìn arẹ́. Bàbá mi kọ́ mi pé mo gbọ́dọ̀ sanwó òṣìṣẹ́ láti kékeré. When I met my husband, kó tó jẹ́ kí n mọ̀ pé value bàbá wọn. Wọ́n sanwó àwọn òṣìṣẹ́ wọn. No, he was just a student but he was the hall president. Okay. So àwọn cleaners. Máa ṣiṣẹ́ fún hall. He will not use his money. Wọ́n wá sanwó ayé ìgbà yẹn ni gọ́ọ̀mẹ̀ntì máa sanwó òun náà mo fẹ́ sọ pé ayé ìgbà yẹn ni gọ́ọ̀mẹ̀ntì máa sanwó ní on the 15 oṣù tó tẹ̀lé. Okay. On the 45. Ìgbà kan bá tó gba owó wọn wá. Mo wá bí mo ní why are you paying them? Only because their families are expecting money. So ìgbà kan bá tó sanwó ní ọ̀dà 45 ló máa tó sanwó. Ayé ìgbà yìí dẹ̀ mo dẹ̀ láwọn èèyàn púpọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi tán ronú pé we want to make it ṣé àti bá ti gbọ́ téèyàn bá tí I want to make wáyà sá torí ilé yẹ kí nǹkan wá disgrace. Ṣẹ́yìn ò fẹ́ make ẹ̀. Kò sẹ́ni tí ò ní make ẹ̀ kò sẹ́ni tí ò ní make ẹ̀ láyé ẹni tó bá mọṣẹ́ ṣe tó ní bọ̀wọ̀ fún èèyàn tí kò lójú kòkòrò ó máa make ẹ̀
So by your definition of choosing a friend now, kéèyàn wáyàn tó jẹ́ wípé ẹjọ́ ní like mind. Nǹkan tá lè look out for. Nǹkan tá máa look out for ni pé spirituality wà ní. Ẹni tẹ́ bá ti pàdé báyìí. Who are you building? Ṣé ti get? Ìyẹn máa ṣẹlẹ̀. Ọ̀rẹ́ yín lè jẹ́ young person pé àwọn ọmọ ẹ̀ ó dẹ̀ ní talent ẹ fẹ́ dáàbò bò. Ẹ bá ti máa kọ́ bẹ̀rẹ̀ friendship kó tó di wípé máa mọ̀ pé ó ní ìdẹ̀kọ́ kí ni àwọn qualities tá gbọ́dọ̀ look out for. Friendship is not something you make now. It's something that grows. It grows with trust. It grows with investment. But why you were all out, okay, Funke lele mi ìrírí, I'm saying that for the first time and mo dẹ̀ fẹ́ kájọjọ́ rẹ̀, what and what should I look out for? What is the first thing in friendship is service. Ẹ jẹ́ kí n ṣàlàyé. Tá bá pàdé ara sí, how are you doing? Èèyàn yẹn máa sọ̀rọ̀ lọ wábì. Ara nǹkan tó ń sọ lẹ máa bẹ̀rẹ̀ as discussion. Bó ṣe ń sọ̀rọ̀ lọ, ẹ máa bẹ̀rẹ̀ sí wò pé, èmi náà dẹ̀ like ẹ̀, ìwọ náà dẹ̀ like ẹ̀. Ó já o, have a nice day. Ẹ lè exchange number. Ẹ tún lè pàdé lọ́tùnla níbòmí. Kí báwo ni kíní kan ẹ mọ̀? Tó bá jẹ́ àwọn ọmọ kéékèèké, classmate nìyí. Yẹn máa free flow mi yẹn. Ẹlòmíì ní class, ó máa rí pé ebi ń pa classmate ń yí àbí. Fún rẹ̀ la lọ máa fún lóúnjẹ. Ẹ mọ̀ pé ẹ máa ń ṣẹlẹ̀. Nínú oúnjẹ tiẹ̀ tó gbé wá láti ilé. Ọmọ mi, ó máa tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá kàn jọ dúró báyìí. A ní mi ò like nǹkan, ẹ lè mi náà like. Ibi tọ́rọ̀ yín ti máa bẹ̀rẹ̀ yẹn. So you start with acquaintanceship. Kó tó di friendship. Ẹni tó bá attract èèyàn, whether if you are artistic, nǹkan tó máa attract yín lára èèyàn ní bọ́n ṣe rí. Ṣé wọn? It's very fine. It's clinical. It will be attracting you. Tó bá yẹ pé what you value is the mind. Ọmọ tó lè quote maybe Julius Caesar láyé gbà yín. Literature books. Ọmọ tó mọ̀wé ló máa attracting. So most of the time what attracts us are things we lack. Dr. Ademola Aremu. Yorùbá máa ń sọ pé méjì mẹ́ta lọ̀rẹ́ dùn mọ́. Bẹ́ẹ̀ni. Bí ọ̀rẹ́ mélòó lèèyàn lè ní at a time? At a time. Ṣé pé timing ilé ayé different timing. Stages ni. Níbi ṣẹ́nsìn. Èmi I teach my children and listen and àwọn tó bá close mọ́ mi pé tí wọ́n bá débi iṣẹ́ má ṣe wàdùwàdù farabalẹ̀. Ṣé pé it's a new environment. Exactly. Àwọn tí wọ́n bá dàbí èèyàn they will find you. Ṣùgbọ́n ọ̀rẹ́ ibi iṣẹ́ ò gbọ́dọ̀ láṣìírí nínú. Ẹ̀kan wá ṣiṣẹ́ ni òṣìṣẹ́ ni wá. Torí ẹlòmíì níbi iṣẹ́, for example, mọ́mí sọ fún yín kékeré pé mi gbọ́dọ̀ ra nǹkan níbi iṣẹ́. You understand? Ṣé ẹlòmíì tó bá ti rí new person níbi iṣẹ́ tó fẹ́ tajà fún ló ń wá. Ṣé pé ìyẹn ìṣọ́ rẹ̀? You understand? Tó bá yá customer lè dọ̀rẹ́. But àwọn tó yẹ pé wọ́n fẹ́ tajà fún yàn, gbogbo èèyàn ló máa bá sọ̀rọ̀ torí you are potential customer. Ẹ̀wọ̀n pé èèyàn wà ń bẹ̀. So èèyàn gbọ́dọ̀ mọ nǹkan téèyàn yẹn ṣe nífẹ̀ẹ́. Some people have approached me, I like him, and what exactly do you like? And pé yẹn wà bẹ́ẹ̀ ẹlòmíì fẹ́ ilé ìfẹ́ ṣọ́ọ̀rẹ́ yín tó fẹ́ pàdé ẹlòmíì nínú ayé yín araṣẹ́ popularity nìyẹn ṣẹ́gẹ̀t ẹlòmíì torí pò tí wọ́n pé yes it's normal lọ ṣe fẹ́ close mọ́ yín. Yes, definitely. Then tẹ́ bá wà ní irúṣẹ́ báyìí that you are popular many people will come to you. Bí èmi lófin kan ìgbà tí mo kéré tí màá rí mo sọ pé ẹni tó bá yẹ pé ijọ́ tó kọ́kọ́ rí mi ni ijọ́ tí mò ń ṣe film mo ti máa ń ṣe eré on NTA for years. So mo ti mọ̀ pé ẹni tó bá jẹ́ pé ijọ́ tó kọ́kọ́ rí mi ó bá mi lórí stage mi lè fẹ́ láíláí Ọlọ́run ní jẹ́ torí èmi kọ́ ló like character tó ń ṣeré pa lórí stage òun ló like mo lófin yẹn fúnra mi. Then ìgbà tí mo kéré gan ludo káyọ̀ bá wà máa fún ludo máa ní let's play ludo àwọn kan tó bá peck ludo máa ṣe ni kíní ẹ̀ máa fò kúrò lórí board lè jọ́ rẹ̀ láíláí. Why? Okay, there's something about friendship. Ó máa ń protect. Ṣẹ́gẹ̀t, ó máa ń serve, ó máa ń protect. Ẹni tó yẹ pé tó ṣe báyìí, mo pẹ́kẹ̀, ó sọ pé àlè rẹ̀ torí ìlé jẹ́ kéèyàn cheat èmi. And then another thing for women really, if broken people are always drawn to you, gbogbo àwọn ọ̀rẹ́ téèyàn máa ń ní láyé, ẹni tí nǹkan kan ṣe, tó ti wà wounded. It's because they will benefit from you. But you must let them go after you dress their wound. We'll be right back. We're going for commercials. We'll be right back. Okay.
dára fún jollof rice, spaghetti, ọbẹ̀ ata àti àsáró sí àsè tó gbàyè. This is AFCON, my friend. Everything is a competition. Everything. We gather, watch AFCON 2025 live from December 21st till January 18th on Top Super Sport on GoTV. Sharply get your GoTV decoder for this new lower price of 6,500 naira. GoTV, love it. TerraCube, unwrap joy, unleash taste. Once upon a time, there was a land plagued by blandness. Food had lost its flavor and there was nothing left to savor. Just then, the tastemaker arrives to restore taste to this land of blandness. All she did was sprinkle, stir, and serve. And from that day on, they knew one truth. All they needed is sprinkle, stir, serve. Tastemaker. Rò ó jinlẹ̀, àwọn oúnjẹ mèremère tó lè fa àwọn èròjà yìí ṣe. Ó ti ná owó rẹpẹtẹ, ṣùgbọ́n kò sí àrídájú oúnjẹ aládùn. Yíyan kúrò ìsebẹ̀ tí kò tọ́ lè bá oúnjẹ, owó àti ìdánilójú rẹ̀ jẹ́. Fún oúnjẹ aládùn, má ṣiyèméjì, yan góòlù. Lo TerraGo fún adùn tó gbayì, tó kì pọ́pọ́ táwọn ẹbí rẹ fẹ́ràn. Ó dáa fún ọbẹ̀, ata dídín àti jọ̀lọ́ọ̀fù. TerraGo, kóró kan, àrà tí kò lópin. bó ṣe ń lọ lẹ́tọ̀ as E Dey Go inú wa dùn wípé ẹ̀sìn wà ń kalẹ̀ pẹ̀lú wa à ń sọ̀rọ̀ nípa friendship ta lọ̀rẹ́ yín who is that special friend tó jẹ́ pé come rain come sunshine that person will be there who got your back when you are not there who can put his or her feet down and say láyé tèmi tọ́pẹ́ ni ta lọ̀rẹ́ náà tó jẹ́ wípé tẹ́ bá blink báyìí á mọ̀ tó mọ nǹkan tẹ́ sọ. That is what we're talking about today. Dr. Kemi Aremu, TK. Thank you. Yeah, she's still with us. Irú ọ̀rẹ́ tẹ́ sọ yẹn, Ọlọ́run ló ń fún yàn. Èèyàn lè gbàdúrà Ọlọ́run jọ fún mi lọ́rẹ́. Ṣé gbogbo èèyàn ló dẹ̀ máa ń ní? Téèyàn bá kò sí nǹkan téèyàn béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run kì í fún yàn. Ṣùgbọ́n time lẹ máa fi mọ̀, experience lẹ máa fi mọ̀. You would have invested a lot of your life together to get that kind of friend. Ṣé pé state kan nìyẹn? Kì í ṣe tẹ́ pàdé lẹ́yìn. So kò kì í ṣe ẹni téèyàn invest lórí gangan ló lè jẹ́rú intimate friend. Ẹ lè máa mọ̀ Ọlọ́run má jà ní wàhálà. Níjọ́ téèyàn bá ní wàhálà, ẹ̀mẹ́ tó máa dìde. Nítorí kí lèèyàn ṣe wọ́n ń ṣọ̀rẹ́. Nǹkan tí mo sọ pé kéèyàn máa ṣẹgbẹ́ lẹ́ ń sọ yẹn. Ọ̀rẹ́. Èèyàn ọ̀rẹ́ ṣàpéjọ tẹ bá pàdé ọ̀rẹ́ lè má mọ̀ pọ́lẹ̀ yín lẹ pàdé. Exactly. Ẹ kàn sọ̀rọ̀ ní kó tó di position ọ̀rẹ́ tó ṣe é finú tán experience ni. Ẹjọ́ lẹ experience báyìí pé nígbà tí wọ́n ń tú àṣírí àwọn èèyàn ṣàpé ní primary one ni don't be a snitch. Ẹ̀sìn wọn nìkan mi ẹlòmíì kan tó sọ pé ká ló parí wọ́n bẹ̀ yẹn. Láti ní lágbájá láti lọ́kàn èèyàn mẹ́wàá ẹ̀sìn mọ̀ pé ojo nìyẹn. Àbí kó mọ̀ ọkọ̀. Ojo ò lè jọ́ rẹ akíkanjú. Yóò máa tú àṣírí ni mo ṣe ní ẹni tí values yẹn jọra and you must be patient and you must be the sewing person. So èmi máa sọ pé téèyàn bá sọ fún yẹn tó jẹ́ aṣọ pé mi burú gan ó ti sọ bó ṣe jẹ́ fún yàn you will now decide ṣé èèyàn need èèyàn búburú nínú ayé èèyàn. Ṣérò èèyàn báyìí ni mo fẹ́. Nínú ayé mi so the beginning is self-awareness. Kí ló wá important ayé mi? Then another thing ni pé if you are not a taker ṣe láwọn èèyàn kan takers ni wọ́n. When I was very young, secondary school, I was in a boarding school. One of my school daughters, ó complain pa girl kan, girl yẹn sanra báyìí, ó ga gan. Ó wá máa ń wá sí kan náà, tó bá ṣe wá máa ní give her biscuit àti biscuit a máa ń fi butter dín yẹn nínú ẹ̀. Máa bólá. A ti máa fi butter sí, ó máa wà ń bẹ̀, milk àti ìgbà yẹn ọmọ bọ́n ṣe máa ń ṣe dessert bottle tó máa tutù gan.
Mani, when she arrives, Madeni, give her food. So you can get inside the man warm me. Senior Kemi. This person is not your friend. Money, only when she comes, she's your FFF, friend for food. Money, so to ba ti de, kini mo ma nfun. It's food. Oúnjẹ. Money, she is hungry. Kò dẹ̀ sẹ́ lómi tó fẹ́ fún lóúnjẹ. And you can see her size, kò need oúnjẹ. So give her what she needs. So that's why I said some people in your life, torí nǹkan téèyàn máa fún wọn. Ẹlòmíì advice ló need. Ẹlòmíì ọgbọ́n ló fẹ́. Tó bá ti dé, ẹ bomi ọgbọ́n fún. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹni tó wá máa jọ́rẹ̀ èèyàn lọ́jọ́ alẹ́, Ọlọ́run ló méèyàn yẹn. Okay, what of I'm your friend? Yes. I'm also a friend to Tope. Yes. Can you be Tope's friend? Aha. It is possible. So the time méjèèjì bá jọ́rẹ̀. Bí kálá lọ́sẹ̀ kò ń sìn. Okay. You just discover suddenly pé èèyàn kan tó jọ́rẹ̀ yín. Ó ti jọ́rẹ̀ èèyàn kan tẹ́mi náà mọ̀ bí kan. You pick people like you all over the world. Kini yóò kì í change. As you understand? It's people like you meet. That's why even on Facebook. Àbí kini kan. Nǹkan téèyàn bá ń click on. TikTok ló máa throw up. Because the probability that you will like that same thing is possible. Yeah. While I was growing up, I remember what my grandma told me. Tell me down there, pass on to my children. Wọ́n sọ fún mi nígbà yẹn pé téèyàn bá àti ń dàgbà ńgbà yẹn. While you were growing up, ó di kẹ́ máa look out for irú èèyàn tí mo jẹ́. And she's always telling me that you choose your friend. Yes. Don't allow anybody to choose you. The moment you sit down tó farabalẹ̀, wàá mọ irú èèyàn tó yẹ kó bá rìn àtẹni tó yẹ kó bá rìn. Bá rìn means we are going. Ní ọ̀rẹ́. Ọ̀rẹ́ ni barring in that context ọ̀rẹ́ ni nǹkan tó ń sọ. Barring ni pé we are going in the same direction. No. Ọ̀rẹ́ èèyàn oní Yorùbá ń béèrè lọ́wọ́ náà ń pè ní alábàárìn rẹ. Ó yé mi alábàárìn yẹn ni pé we have similar value. Yes. We have similar goals. Yes. We are going in the same direction. Exactly. So we can advise and counsel exactly. But you will be the one to choose that person. Okay, since you are choosing that person, you are the one choosing. It's the person choosing you. There's a difference. Yeah, that is where I am going. Yes. So sometimes when you choose, when you farabale, dada, irú èèyàn báyìí ni mo jẹ́, adẹ̀pọ̀ ń bí báyìí. I will look out for irú quality tèmi ní àti nǹkan tí mo fẹ́ nínú ọ̀rẹ́. Tẹ́niyàn ò bá ń fẹ́ wọn kọ́. Tẹ́niyàn ò bá fẹ́ mi, ẹniyẹn máa lọ. Okay. Good. Ẹniyẹn máa lọ ṣùgbọ́n ẹni tá a bá jọ ní like minds tó bá jẹ́ wípé ohun tí mò ń pòǹgbẹ fún ló ń pòǹgbẹ fún. Nǹkan tó ń sọ fún èmi ni wípé irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ ẹ máa kóra yín níjànú. Yes, that's why irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ you will look out for one another. Sharing nǹkan tó ṣẹlẹ̀ ni pé that kind of person, your values have already synced you. You are synchronized. That is a friend. So I don't need to pray. Àbí kí n mọ lórí òkè kan wípé mo fẹ́ jẹ́ ọ̀rẹ́. Prayer is not okay. Another problem here. What we call prayer is your heart's desire. Because you're talking about spirituality. No, human beings are spiritual. I know, but choosing a friend, it has to do with you choosing ẹni tó jẹ́rú èèyàn. No. Though along the line, spirituality lè wá come in. Is it even necessary to have a friend? Friends are important. They are a major source of confidence. Not today, we are congregational animal, human being. When you have a friend, somebody got your back. No, they are hurting people. Trauma. No, the truth. Shari, at a level. I'm on my own. No, at a level. Torí pé èèyàn kan ti dalẹ̀ wọn rí. Àbí àgbàlagbà. Wọ́n ní tábàárẹ̀ ní bálà. Ọlọ́run yá bọ̀rọ̀bọ̀rọ̀. Téèyàn bá wá ọgbọ́n èèyàn kan ò dẹjọ́. So if you don't have friends, it means you are also a problem to yourself and the generation to come. You said any trauma. No, people are traumatized. Wow. So really, if wounded people are attracted to you, Sherry, wounded people wound others. Oh, that's wounded people wound others. Yes, people that are in pain cause pain. So if you cannot have the wisdom to bind wounds, to soothe them, to help them, you need to run. Resourcefulness, Lauren Bami. That's why I said. Means if you want to be, and to be complex, àgbàlagbà ni mí, ẹ má rí mi kò lè bá àwọn ọmọ kéékèèké ṣọ̀rẹ́. Ẹni tí ó bá láti yan máa sọ̀rọ̀. Ẹgbẹ́ ni dákẹ́ fẹ́m.
The next generation. The Gen Zs. Many people call me to talk to them about young people, Gen Zs, men. Men hold meetings and I'm a speaker in their midst. Tony pé mo lọ sí GCI for my HS. So then baba me like me. Immediate person after me is a guy, and my best friend is a guy. So for me, mo wà comfortable láàrin àwọn ọkùnrin. Mi rò pé tọkùnrin bá ń bá mi sọ̀rọ̀ fẹ́ mi ní fún kíni náà. Do you get what I'm trying to say? So I'm confident. Oto ọbẹ̀ ni pé if you don't want competition, iṣẹ́ tóbìnrin mẹ́ta bá jókòó sí. Ní mọ̀ gbàtà máa wọ bàtà ara wọn. Wọ aṣọ. Èmi, I'm an investor. Ọjọ́ ọ̀la lèmi máa ń rò. So I'm not caring about your outlook. For now, tani ò ní láṣọ later. So you cannot know anybody's future. You must respect everybody. Okay, you know àwọn kan àti pé àti kékeré náà ti ń ṣọ̀rẹ́. Bẹ́ẹ̀ni. And they grew into adulthood, to old age. Kí la lè sọ pé sustain your friendship yẹn? They are similar, but in Kerry there was a song coming out kékeré. Only pé once they live side by side, two pretty maids. Both of them dressed alike, head and to toe. Dresses of peanut for stockings of white. It's a British song. One day, there was a problem. You know, I don't want to be... I don't want to be your friend anymore. You'll be sorry when you see me. If I cannot trust you, so what do ṣẹlẹ̀ ni pé ìjọ tí n bá ti lọ́rẹ̀ mo sọ pé a lè jà ó. Èèyàn fi àyè ìjà sílẹ̀. Àyè ìjà gbọ́dọ̀ wà. Àbọ̀ ṣé ẹni téèyàn wá ń pè lọ́rùú èèyàn ṣó yẹ kí nǹkan kan wà tó lè cause ìjà láàrin wọn? Definitely. Báwo ẹni ṣe ń túká. Kò séèyàn tí ò lè ṣẹ̀yàn. Is the person who sin you can forgive and tolerate lọ́jọ́ rẹ̀ yín. So tá bá ti wá jà àtúparí àwọn àti máa ṣọ̀rẹ́ lọ ṣé ojú àpá lè jojú ara. Sherry, nǹkan téèyàn bá stake ni, that's what I'm saying, skill tá a máa kọ́ next generation ni. Téèyàn bá ti jọ́ rẹ̀ kẹ́ máa wọ́ra yín káàkiri kò tó bá tẹ́ ẹni ìjà. I don't understand. Èmi láwọn ọ̀rẹ́ tó pa lè má rẹ̀ wá fún 10 years. Ṣọ́ọ̀rẹ́ wá nìyẹn. Yes, they are solid. Ni mo ṣe ní pé perception nípa ọ̀rẹ́ ni. Máa wọ́ra yín káàkiri ìṣọ̀rẹ́ o. Kí wàá la fi ọjọ́ rẹ̀ ibo wàá la wà. No, ọ̀rẹ́ wọ́ra ká nìyẹn o, companionship ẹ fẹ́ jọ máa sọ̀rọ̀. Do you get what I'm trying to say? Real friendship is at peace. Sit down, question me. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé they started from childhood, respect, adulthood, old age. Respect, honor, tolerance, forgiveness ló wà ń bẹ̀. Ẹ máa rí pé tẹ́lẹ̀. One jar, one forgive, one tolerate. Yes. Means I have a friend. She's not. Most of my friends, she culturally. But this particular person, mo kàn rí tó dúró sí estate wa gbẹ̀mọ́ náà kí ló ń ṣe ń bí. Ó léèyàn kan ló ń wá wá. Ó ní come to my place. Your place is very nice. So at the beginning, ó láwọn wàlú yẹn. But I remained faithful. Because we didn't pick her because of ethnicity and being kokon. And you're not biased. No, I'm a I'm really a pleasant person. The kind of training you should be able to deal with everybody. But more conscious about your character. That's why I say friendship ní categories. Mo ma want to need me. Ẹlòmíì máa wà nínú ayé yín sìn torí pé ó need láti pàdé ẹlòmíì. Just the fellow a stepping stone. And since you know, be a stepping stone, let the person go. But assumption at times kò ní lè jẹ́ kéèyàn sọ olóore nù nínú ọ̀rẹ́. No, ni mo ṣe ní ṣe tó bá jẹ́ pé you are a giver. Ọ̀rẹ́ ò máa le. It's when you are a taker. Really. Torí bóyá ó gún yín lẹ́sẹ̀ lénìí ẹ̀tún ṣe mo láwọn ọ̀rẹ́ kan tó yẹ pé like I said, pé téèyàn bá pàdé èèyàn tíṣẹ́ bá pa yín pọ̀ tí project bá pa yín pọ̀ wọ́n máa kọ́kọ́ like I like the way you talk ẹ ṣáà mọ̀ náà àwọn èèyàn bẹ́yẹn I like the way you smile I like ẹlòmíì lẹ́sẹ̀kẹ́ drop ohun síbi kan ẹ ṣáà mọ̀ ní ìṣèlú kan tí kinní yẹn bá ti tán ó ti tán. So friendship has tenure. Ẹlòmíì dẹ̀ ni ó máa bá yín jà ìjà ló máa tú yín ká. So ẹ máa túká. You know some friends tó bá wà in trouble àbọ̀ wà in need that would be the time láti pè. And that is very important. Sherry. So we should come through for such person. Yes. Ẹ ti mọ̀ pé irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ̀ ń ṣe. Inú nǹkan tó ṣe ni pé níjọ́ tó wà nù trouble ó ronú pé ní gbogbo ayé yìí o pẹ̀lú wà mí bó ṣe burú tó. Ta ló lè gbà mí? It is an honor. Wow, to even call you why that person is in trouble. When it is hot. Really? It is an honor, yes.
ọ̀rẹ́ mi orí value yẹn lára ẹni yẹn. Ó ti rí lára èèyàn yẹn òun ò dẹ̀ ní. So kéèyàn cherish èrò friendship. Wow. Don't see it as a burden. Torí ẹlòmíràn it is not. ó ti wọ wàhálà ní sí pé mi. Ṣé tí wọ́n bá ronú yín jọ́ tó ní problem? Then it shows you are a savior. Yes. You are a Èrò savior. friendship bẹ́ẹ̀ ló yẹ ká máa celebrate. You will just give that time. It's an opportunity to sow. Ṣé àná rẹ̀ yín mi, ó máa lówó gan. Ńjọ́ kan péré ni kò ní ráyè ṣe nǹkan kan. Tá pé yín tá ní pé jọ̀ọ́ mo sáré ní ìdówó kan. If God puts it in your pocket that day, pay it quickly because that chance will not come a second time. Ṣé ìpá èèyàn máa ń láwọn èèyàn kan. Àwọn ọ̀rẹ́ aláyàsán wa ń kọ́. Ẹ máa yá tí ò ní san. No, ó máa san later. Sherry, don't tempt people. As you understand? Ẹlòmíì máa ń tempt àwọn èèyàn. Mo fẹ́ mọ̀ ṣọ́rẹ́ mi dáadáa ni. You have become the devil. Okay. You have become the devil. Leave human beings alone. Kàn gbáyé wọn. Do you get it? Yeah. But just set certain lines. Bí èmi ń sìn, mi lè ṣọ̀rẹ́ aláǹkó. Ẹ ti understand? Okay, tó bá ti ra yẹ́rìn yẹn kájọ rà, tó bá ti ra ṣẹ́yìn kájọ rà, mo like aṣẹ́ mi, like wàhálà. I don't like compulsion. So you define so your friendship with èèyàn people. tí mo jẹ́. No, èèyàn yẹn náà ti máa mọ̀ pé mi rí bẹ́ẹ̀ báwo lẹ ṣe rí mi sí? I'm a comrade. Ṣé tí máa fẹ́ lọ, tá a bá lọ street nísìn, àwọn ọ̀rẹ́ kan kéètì wọ́n ìwàlá. Ọ̀rẹ́ apá abẹ̀yẹn ni wọ́n. Àwọn comrade mi, mo mọ̀ pé àwọn ìgbà tá kéré àwọn ọlọ́pàá tó máa ń láì kan máa yìnbọn mọ́ comrade. Àwọn ọ̀rẹ́ mi kan wọn ò lè tẹ̀lé mi dé ibi tí wọ́n ti yìnbọn. Níjọ́ tó bá jẹ́ yìn mí bọ̀ mo sọ pé comrade mi ló máa gbé mi so the kind of friendship I have with my comrade covenant nìyẹn a lè ríra wa lójoojúmọ́ kábà tí one feels I must protect the person is also protecting me torí àwọn tí wọ́n mọ bọ́n ṣe ń ṣe pàtí wọn á sá. Àwọn ò lẹ́mìí ojú ogun. So apá abẹ yẹn àṣọrẹ́ apá abẹ yẹn. So ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀. Èmi ò. Weathered friend. Okay, lánàá nsìn mo rọ ọmọ kékeré kan ní roundabout ó wà prom ó tún bless by àṣà mo pe ọ̀gá mi ní CPN rosemary ojúbọ jọjọjọjọjọ mo rọ ọmọ kan sìn ọmọ yẹn ó dàbí ẹni pé ó wà kò tí ì jẹun kíníkan ẹjọ ẹ bá mi pe NSCDC ká sáré lọ gbé she picked the call immediately ṣe ti rí bẹ́ẹ̀ dẹ̀ tí ìrora lọ́dún yìí o wọ́n ṣe ní ṣe àtúnṣe yes she picked the call immediately very fine mo máa sáré lọ sí NSCDC kíníkan they law and then I had to have a show like 3 o'clock mo lead wọn lọ síbi tán ọmọ yẹn wà àárọ̀ ọmọ yẹn àwọn àgbàyà kan ti fọ́n kókó sẹ̀ asáré gbé lè gbé lọ sí UCH wọ́n gbé lọ sáré ọ̀rọ̀ mo ń sọ this is something happened lánàá wọ́n lọ sáré ọ̀rọ̀ ó dẹ̀ ó release mi láti lọ ṣe program mi ó dẹ̀ gbọ́ ọmọ yẹn lọ I like functional friends. Tí wàhálà bá ṣẹlẹ̀ sí yes àwọn èèyàn kan sìn àwọn ọlọ́pàá ṣe pick mi ní Katie what do you think mo mèèyàn bíi mẹ́jọ tí máa pè immediately kí ló ń ṣẹlẹ̀ máa jẹ́ ìbò à present èèyàn yóò ní ìdá ti sọ yes lọ́la àjọ ń ṣiṣẹ́ pọ̀ ni etiquette so gba tí mo dé rẹ̀ mo náà sọ pé ẹ̀yin security ó yẹ kẹ́ clear títí fún wa náà we are on an emergency ẹ̀mọ́dún nǹkan bẹ́ẹ̀ so mo sì rò pé mi ní pẹ́ lọ rọ́gà wọn ká wá síbẹ̀ ká tún jọ sọ̀rọ̀ ìpè tẹ́yàn bá ń lọ fún rescue mission nǹkan tó ní so àwọn tá ẹni tẹ́ bá kó lọ sógun oníṣẹ́ tẹ́ máa ṣe. If now professional issues, if I need somebody to quickly do some reportage for me and everything, momenti máa pè náà pé Bùsí Bùsí Olówóoru hello there hello Bùsí mo níṣẹ́ kan sìn jọ sáré bá mi cover. Ká dẹ̀ ṣe. Ó dẹ̀ máa ṣe so that is what I'm saying now kò need láti get call me every day. Ẹ ti rí ibi tá a ti ń ṣe bẹ́ẹ̀. So torí pé mi ò pè ẹ́ torí pé mi ò wá ẹ wá ìyẹn mi ìpa kì í ṣọ̀rẹ́. No. Or it depends on your own level of confidence too. Checkers. Àwọn ọ̀rẹ́ mi mọ̀ pé wọn ní láti pè mí lójoojúmọ́. Tá a lè rí irú àyè bẹ́ẹ̀ láti kékeré we are okay. Ọ̀rẹ́ dẹ̀ ni wá àdẹ̀ ní dára wa dọ̀túnla. Checkers. So when you have respect and honor. Kí wá ní àwọn ọkọ tá a lè ṣe láti keep friendship wa? You must be faithful on your own side. Táwọn ò bá wà faithful nǹkan. Wàhálà tiẹ̀. Kò káyé. You don't have control over it. I have chosen to be right with you. Like I said, there was a time in your con for me 3 years. Ó ṣà ń ṣe bó ṣe ń ṣe mi ò sọ̀rọ̀. Ìgbà tó padà dé lẹ́yìn 3 years. Ó bá mi níbi tí mo wà. Ó dẹ̀ ní enough confidence pé gbogbo nǹkan tó ń ṣe yẹn is forgiven. It is tolerated. Èmi náà dẹ̀ mọ̀ pé it is forgiven. It is tolerated. So that is life. It is life. But when you are thinking èèyàn kan ó yẹ kó ṣẹ́rí ó yẹ kí yẹn is another problem on earth. There is no problem. If I love you, and that's for married women, if I love you and you don't love me, you can go.
As you understand, you don't hold people back. You don't care what they okay, do. Some people say, can you pay on your magic governor by? Or rain your magic governor. Hello, me, honey, already anywhere, my quick in wala by. Do you get it? Even when we're joining, it's terrible. If you're already in the governor, who's it to the governor? The guy is facing a lot of problems to solve. Only statutory meetings, on shaking. If you are not in that team, you can't have access to me. Josun Loru, a Yekobanyan. Ṣàgbọ́n nǹkan máa ń ka ẹ̀ṣẹ̀ sí ọlọ́run. Gidi. Wọ́n máa ní pé ọ̀rẹ́ ìdẹ́ni nìkan. Please, that is not your friend. Àdèmàjọ́ ń ríra everyday tẹ́lẹ̀ kó tó débẹ̀ ọ̀rẹ́ dẹ̀ ni wá o. Ó ti wà ní post yẹn, ó ti ní friend. Friend is a trust. Friendship is a ship of trust where you are giving and giving and giving and giving. Bẹ́ẹ̀ni ìjọ kan, you will see that in this relationship you were the one that gave. But ayé máa ń balance ẹ̀. Kò sí nǹkan kan tó máa ń strong forever. Níjọ́ kan ibi tá ti ń so yẹn ó máa hù. Bẹ́ẹ̀ nǹkan tó máa hù ó lè hù fọmọ. Ó lè hù fẹ́bí. There was a time my first son ó fẹ́ lọ ṣe IT lẹ́kọ̀ọ́. Oh strange. My husband, like I told you, he's a public person. So for some time, anytime we were just students now, he used to accommodate 15 guys. Wow. Because he's a giver, he's a leader. I'm not mad at you, Yawufe. So then, no means you mama pay a little leon you. I was saying, I am a leon. No, yes. Ni mo ṣe ní èyàn gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ rẹ̀ láàrin àwọn ṣé gbogbo èyàn lè lè kéèyàn jọ gbogbo èyàn kan ló lè kóyàn jọ. Náà ṣe Father Christmas. Kì í ṣọ̀rọ̀ Father Christmas bó ìṣẹ̀dá èèyàn ẹlòmíì ó máa dá jókòó ire ẹ̀ wà nínú dídá jókòó ẹlòmíì ó léèyàn so ẹni téèyàn bá máa fẹ́ ni mo ṣe ní ọ̀rọ̀ fífẹ́ yàtọ̀ sọ̀rọ̀ ọ̀rẹ́ níní so ń sìn báyìí èèyàn yẹn that was 1995-96 ni mo ń sọ yìí o so ṣé àwọn pínpín àtọmọ mi fẹ́ lọ ṣe àìtì èèyàn yẹn ò rọ́mọ yẹn rí o ó wá sí wedding àbá kò rọ́mọ wa rí ìgbà tọmọ yẹn máa lọ sẹ́kọ̀ọ́ ṣé àpá accommodation lè lẹ́kọ̀ọ́ gan èèyàn yẹn ní your son is coming to Lagos is coming to my house so ńgbà tó lọ àwa rí pé ibi tó máa gbé yẹn ó jìnnà síbi tí ọ̀tọ̀ níbi tá a rò pé bẹ́ẹ̀ yẹn wà jìnnà ọ̀rẹ́ tèmi tí mo ti meet níbi 84 tó gbé ọ̀dọ̀ mi tí mo mentor kind of yẹn ni your son is coming to Lagos let him come and stay ló máa gbé ẹgbẹ́ lẹ́mi ó dẹ̀ fi mọ́tò gbé lọ lójoojúmọ́ lọ sí iṣẹ́ so àwọn méjèèjì wá ń rẹ́rìn a ní nǹkan tá a ṣe as children káàtì ẹ̀rọ pé láti ọdún wo and many of you at home you've seen it happen ipe èèyàn yẹn tó dàbí cleaner lẹ́yìn níjọ́ kan òun ló máa introduce ọmọ yín sí governor ló máa introduce ọmọ yín sí president. àbí tó ń gbọ́ máa di governor. Yes, and there's some of my students lẹ́yìn mi ìṣeré òótọ́ ọmọdé sàn yẹn àwọn kan nù wọn students ní class wọ́n ní you are my mentor màá ní yes I'm honoured and privileged ṣe àpéjọ kan mo need láti ṣiṣẹ́ kan ní ẹ̀ǹkẹ́ mo lẹ́ǹjì o ìkan dẹ̀ send 30 crates of malt ó ní that is my ọ̀gá ìkan fẹ́ ra lẹ̀ Nàìjíríà ó ní kí lọ́ọ̀yà ń pè mí mo máa sign fúnlẹ̀ òun. Wow. They do that. Students me then when they were students, were you treating them like idiots? And ṣé pé fáwọn ọmọ lọ́mọ gbogbo àwọn ọmọ yẹn náà lẹ́lẹ́dàá tí wọ́n náà and they are in your future. Wọ́n máa fi rántí èèyàn. Torí pé when they were in pain, you took care of their pain. Mo ní student kan tí bàbá ẹ̀ kú. Kì í ṣe pé o bu ata sí fún wọn àbò bu iyọ̀ sí. Irú èèyàn téèyàn jẹ́ ló máa ń sọ irú èèyàn téèyàn máa attract. If you are a giver, wells, friendship across different ages. Ọmọ kékeré tó ń sunkún àpẹẹlẹ ọkọ mi. The person comes to you. Everybody has a love need. So if you're a lover, you will attract people. And it is not sexual. Sherry, nǹkan tó bá yé ìjẹ ni kí o máa rí pé kí mo fẹ́ jágbá, kí mo fẹ́ sáré lò, kí mo. If you are using people, you are an evil person. Because people should be nurtured. You can use things. But human beings. But what of them? These alumni association that people are forming nowadays. You know, it's like clique of friends. Though they are classmates, but in the long run, you find out that they are clique of friends. But yeah, you come down, no one rally round. Any can we cause such friendship circle? Because what you do in your meiji, in your color. I won't call it friendship. You call them alumni. They were your classmates. I have some groups like that. So you want sorry? And a friendship. Iṣẹ́ ti pé àti fún ní bí sì tá bá jẹ́ classmates. Nǹkan kan ṣàti sọ wá pọ̀ la ṣe jẹ́ classmates. A lè sọ̀rọ̀ tá bá jọ wà pọ̀ a máa sọ̀rọ̀ school wa.
Tẹ́bálẹ̀ rí gather together nǹkan tó máa ń ṣe most of the time is to go and put something back to the school. To the school. To the school to help the downtrodden among them. Or for people that needed help. It depends on what you give. What I give by my nature, Bọ́lọ́run ṣe dá mi, is wisdom. As you understand, my kind of nature. People don't need me for my money. Me, the lecturer, so what do we call them? A group of friendship? It's not friendship. They are alumni. They have come for one purpose: to support the school and to support themselves. So, about me, somebody pay in your concoto need. What is the big deal in this? Look, but one group and another one already. So we only came together to solve a problem. And it will be continuous. Abi? Tẹ́bá wà ní church, tẹ́bá jọ wà ní choir. Ní o sọ pé ẹjọ́ rẹ ni. Kí ni o ní pọ̀ rẹ̀ ní ibẹ̀ You're just rendering services. You're just in a group. There's a group, a head culture. Abi? Kábá jọjọ́ ṣiṣẹ́ ibì kan. There's something for you now. Iṣẹ́ yẹn. That's not your friend. Outside àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni tó lè pè. You may now have a friend in that clique. You may. Oh. Your friend may not be there. So that is why I said, just be a nice person. There are friends everywhere. Friends are a solid support structure. Sherry, you can want to raise money. Kema lowo. You don't know them. But that does not mean that èèyàn tí ó wà lówó kò wish èèyàn well. Owó tí ó ní lẹ́ni, ó lè ní lọ́la. Wish gan kọ that good wish. Èèyàn ò lè ròyàn pé ẹni tí ò lówó lọ́rọ̀, ẹni tí ò lọ́rọ̀, ó máa ní lọ́rọ̀ rẹ̀ ó lè ní akíkanjú. Ó tiẹ̀ lè recommend, ó lè lákíkanjú. We must learn to respect people, irrespective of gender, irrespective of abilities, whether disabled or not disabled, irrespective of, there was a guy, Batakere, only eye challenge. So what we do is just go and read the notebooks into tapes. In the tapes for him. Oh. Yes. That was all. So and my first appointment as at the national level was by a classmate. Recommendation? Yes. Wow. Classmate. I'm not that conscious of many things. Okay, so I recommended you. Yes. Wow. And recently, one of my sons, Olosi, Abuja to serve. Because if it doesn't share, mommy, Ijeta, Ijeta open. When you say mo pe on pe ọ̀rẹ́ mi yẹn o. Ipo wish pon ti pe ko sọ pé ibi tó ń gbé yẹn. Ko máa bọ̀ ní ilé tó. Ipe so mo mọ́tò wa, o fẹ́ gbé mọ́tò. I'm telling you, these are friends. De kirawa. You understand? Need that ma kirawa. Every day. Everybody is busy. What? Do you understand? When you're a confident person, you're a hardworking person, you attract people like you. So, they're busy, but it just keep job. That is my son. Ọ̀rọ̀ yín is enough to open that door for your son. Wow. Yes. So ọ̀rẹ́ wo ló ń bá rìn? Ṣó lè ṣílẹ̀kùn? Àbátìlẹ̀kùn mọ́ ẹ. They are like you. So ẹni tó bá ń ka ẹ̀ṣẹ̀ àwọn èèyàn jọ kò ní lọ́rẹ̀ òkúròrò kì í kéèyàn jọ. Àgbọ́dọ̀ láfojú fò. Òkúròrò kì í kóyàn jọ. Yes, and you don't expect people to wá ní pé ẹni tí ó bá mọ̀ wà fún níwà ló ń jọ̀rẹ̀. So ẹni tí ó bá ti ní tolerance does not like you. One very beautiful thing about love is that love forgives. Love is tolerant. Ẹni tí a máa ń pè lọ́rẹ̀ lẹ́ni tó rí àṣírí ẹ̀ tí ò tú náà. Then ẹni tó rí àṣírí èèyàn tí kò tú. But àṣírí jóríṣiríṣi o. One thing I will never do in my life, and I've trained my children never, is to tell any man a secret. Any human being. If it is a secret, you keep it. I told my children, Moni, see, listen. Even your best friend? My friend has no business with my secret. What secret? Because nǹkan tó máa tó ọ̀rẹ́ yẹn ká. Kí ni secret then? Secret like what? Sherry, let me tell you the truth. Kò sí secret. You get it? Mo sọ fún àwọn pé tí wọ́n bá sọ pé I want to tell you something, sọ fún wọn pé I don't listen to secret. Mo ní èèyàn yẹn kì í ṣe secret ló fẹ́ sọ fún ẹ. Tó bá jẹ́ secret èèyàn kankan ò kì í sọ. Ìmọ̀sínúmọ̀sí kò ní secret gidi. And tó bá sọ pé I want to tell you a secret, wants to control you and manipulate you. So it is not a secret. Just tell the person to keep it to himself. It's a secret. Keep it. Today mi ò mọ àṣírí. I'm a broadcaster.
mo fẹ́ fi nǹkan pamọ́ sí ẹ lọ́wọ́. Ọlọ́dẹ máa chúkẹ́ ní Ọlọ́ fi sí bank. Èèyàn fi ṣe example. Àbí o má fi nǹkan pamọ́ sí mi lọ́wọ́ mu lọ What bank. you're really doing is saving your life. Because the moment somebody tells you his weakness, you're in trouble. Yes. Ọ̀rẹ́ yẹn ò flow mọ́, ó ti manipulate. How did he betray? Kí n betray ya? Kí là ń gbé kí là ń jù? Ṣèbé yan gbogbo wa. Ó ṣe nǹkan burúkú lọ sọ fún priest. Lọ fún convention. Ó lè lọ bọ́lọ̀ sọ. Ṣé ní nǹkan tí àwọn bọ́lọ̀ sọ kó má bẹ èèyàn sọ? Torí èmi ti notice pé when the friendship is too heavy. Too heavy. Àṣírí náà ni mo dẹ̀ jẹ́ heavy. Ó ti di wàhálà náà. Èèyàn gbọ́dọ̀ free. Wọ́n léèyàn òkè èèyàn gbọ́dọ̀ fààyè ìjà sílẹ̀. Allowance yẹn gbọ́dọ̀ Ó wà. gbọ́dọ̀ wà ńbẹ̀. So tó bá ti di pé mẹ́ta ni wà á ń ṣọ̀rẹ́ báyìí. Ó wá pé mò ń pèsè ẹjọ́ kẹjọ gossip náà dẹ̀ ni ọ̀rọ̀ ọlọ́rọ̀. You get what I'm saying? But if it is true secret, kò sẹ́ni tó máa ń sọ. Kò sẹ́ni tó máa ń sọ. So ara boundaries téèyàn gbọ́dọ̀ set nìyẹn. Don't fi àṣírí kankan pamọ́ sí mi lọ́wọ́. Because if you invest too much in one person, it is not the nature of man to bear heavy load. Tẹnu mọ̀ oúnjẹ kan. Ọrùn ti pọ̀ jù lọ. Ọrùn ti wọ̀. Ọrùn ti wọ̀. Ó fẹ́ fẹ́ ẹrù kalẹ̀. Ọ̀sán yìí dẹ̀ máa jábọ́. Torí náà you are manipulating the relationship. Tó bá dẹ̀ ti lè jábọ́ lè fọ́n ká, a lè mọ ibi tó máa jábọ́ sí. Àìmọye tó ti jábọ́ tó ti fọ́n ká. Then in the future, you see that some people wọ́n náà mọ̀ra wọn wá para wọn nítorí business. You been hearing such things. Torí pé rìkìṣí yẹn ló so wọ́n pọ̀. Ó máa tún wọn ká ni. The friendship is not true. Nobody should go and steal from government. Best friend wa. Best friend wa. Tí tabawa ní best friend, are you saying pé that best friend mi ò lè fi secret mi sí lọ́wọ́? What is secret? As in bóyá. If I'm down, I have friends I can talk to. And those friends, bóyá marital issue ni mo ní tó fi mú mi down. Ní tó fi mú mi lè sọ, ní mo lè fi sọ problem tí mo ní home mi fún ẹni tí mo pè ní best friend mi. Mi ò expect láti máa bá mi broadcast ẹ̀ fún Tọ́pẹ́. That is confidence now. Ó yàtọ̀ sí secret o. Confidence is something you can also tell a professional. Nígbà tó ṣe pé bí a mo pààyàn, so irú secret wo náà ni wọ́n No, fẹ́ mo sọ pé kò sí secret. That's confidence. You get it now? That person confidence. In confidence. Tó bá dẹ̀ they measure the confidence. Ẹni tí wọ́n pàdé lẹ́nu there is no confidence. Generator bó ṣe ń sọ̀rọ̀ lẹ́ṣẹ̀ máa mọ̀ pé eléyìí o tó bá mọ̀ nǹkan kan pa yóò máa fi negotiate. Ó máa fi blackmail in the future. Pé mo máa ṣírí ẹ̀. And that's always tell people, ẹni tó bá ti láṣẹ gbé yà tètè sọ síta. Ibi tá a ti pàdé. Fún rẹ̀. Dr. Aremo, ibi tá a ti pàdé ní ṣe pẹ̀lú bí friendship wa ṣe lè last. Definitely. How? Anything that lasts. So church ni àbí worship place. Okay, being said, hey, that's another thing about boundaries anyway. If I meet you in church, tó bá yẹ pé nǹkan tó so wá pọ̀ is intercession. I don't want to gist with you. I don't want, no, I'm an intercessor. I don't want to gist with you. Then another thing is you should know your own face. What I mean that spiritually, me, I'm the face of a warrior. What I mean by that is, me like I'm a comrade. So she now intercessor, worshiper, I'm a warrior. I don't can you come at their worshippers. I mean, you're God of moral. Some people are worshippers. Some people are warriors. Then one. What I said is, nothing else. Please maintain it. But some people meet níbi iṣẹ́ tó jẹ́ wípé friendship for life. In fact, I want to be family friend. All possible, sir. Do you get what I'm saying? But it's not everybody níbi iṣẹ́. But if you don't maintain those clean boundaries, they fair extend the Emma Elijah. And the money taste cannot ni party obligation. Elomi ni ibishansi ni family si wọ́n máa lọ party gan. Exactly. Èmi tí mi wà ráyè. So are you saying wípé torí pé mi àti Tọ́pẹ́ a jẹ́ co-presenter? Yes. Lórí bóyá bí program mẹ́ta at least in 1 week a máa jọ ṣe program papọ̀. Yes. Lẹ́ẹ̀mẹ́ta. Ṣé tí Tọ́pẹ́ bá ń ṣe ìnáwó tàbí tí máa ń ṣe ìnáwó tí mi báyìí Tọ́pẹ́, does that make it not to be my friend? It does not mean she's not your friend. Then nǹkan tó tún ṣẹlẹ̀ ni pé since you meet 3 times a week, you're already meeting more than most friends meet. So you are already exchanging ideas by just changing. Benjo to buy she wants some secret. Ẹ pé lè máa jọ ṣe bẹ́ẹ̀ kẹ́ máa mọ̀lẹ́ ara yín for a long time. How possible now?
iṣẹ́ ló pa wá pọ̀. Ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀, ẹjọ́ agree, ẹjọ́ ń ṣe nǹkan pọ̀. Ẹ lè ní ìdàtí jọ wọṣọ kan náà ní Christmas. Ẹ lè ní ìdàtí choose colour tẹ́ fẹ́ fi present. Kò mean pé ẹ máa mọ̀lé ara yín. Ibi iṣẹ́ ló mọ. Kì í ṣe pé mo bí ṣe the person has a place. The soul of man is very large. Kò sí limit iye èèyàn téèyàn lè like. Just make sure as a person you are not hurting people. Ó sì èèyàn tó bá máa bí ẹni tó bá lọ sọ̀rọ̀ yín fẹ́ lómi gan-an ní àyírọ̀ ló pa. She's not like that. Tó bá dé jẹ́ pé èèyàn lè rìn kórí máa mì. Exactly. Téèyàn bá ṣẹ́yàn sọ pé sorry. Bí ó dẹ̀ gba sorry. Fi sílẹ̀. Kí lẹ máa ṣe pẹ̀lú yẹn? You cannot change the person's mind. Some people in your life because they think, okay, being seen. Some people might assume you have money. Bí èmi bá máa ń rò pé mo lówó. Kò jẹ́ sí irú ẹjọ́ tí mo lè tò. Wọ́n ní gbà. Èmi ò dẹ̀ ní wàhálà pẹ̀lú yẹn. Èmi kàn mo fi sí ẹ lọ́kàn. I don't know what you are evaluating. That is your business. Do you get it? And I'm not ashamed of myself pé mi ìrówó fún yàn. Do you get what I'm saying? Torí tí mani màá ti fún yàn kéèyàn tó béèrè. So know yourself, self-awareness. Then I'm not coming to you for anything. Irú èèyàn wo la gbọ́dọ̀ bá rìn? Òótọ́ no matter what o, irú àwọn èèyàn báyìí o. Ẹni tó bá ti máa ń lára èèyàn, envious people. You are praying for an enviable life. Oh, simple. It's very simple to know bad people. Bad people. Ṣẹ̀dá lomi tó bá kàn wí bá ní mo wish pé I'm you. Not like okay. Admire me. It's not true. Mo ti léèyàn kan rí apàdé anyway nǹkan tó ṣe ni pé ó fẹ́ jẹ́ ẹni tí mo jẹ́ ó fẹ́ gbé àdúgbò tí mo gbé kò ṣàlàyé tiẹ̀ ṣá. She's envious. Ó ṣe envy nìyẹn. Envy nìyẹn náà ẹlòmíì sìn ọkọ ọ̀rẹ́ ló máa ń wù ọmọ ọ̀rẹ́ ló máa ń wù gbogbo ọmọ tó lọ ń fún tiẹ̀ kò sí kankan tó ń. no bó ń jẹ́ káwọn ọmọ mi làwọn ọmọ ẹ. politics tó dáa lára ẹni yẹn ó dẹ̀ wish pé kí tóun náà rí bẹ́ẹ̀. ṣé nǹkan tó téèyàn yẹn ń ṣe lòun náà ṣe circumstances kan náà ṣé pẹ́ lómi wọn bí sílẹ̀ ọlá. ó bá wọn lé ni. ó bá wọn lé èèyàn kan tó wá pàdé ẹ̀ ń sìn ó wá fẹ́ dàbí tiẹ̀. ṣé dandan ni. ṣé nǹkan kan náà ní. ìlara nìyẹn. so ọ̀rẹ́ tó ń lara. ẹni tó bá ti ń lara ọ̀rẹ́ burúkú ni. kéèyàn máa bá rẹ̀ kì í ṣọ̀rẹ́. ok ó yá àwọn wo la lè bá rìn. ẹni tó bá jẹ́ pé èmi ti notice pé eléyìí fáwọn ọkùnrin ni pé ṣẹ́ni ẹni tó bá jẹ́ pé ẹni tó nífẹ̀ẹ́ yín tó bá ní opportunity á pè yín àmọ́ mọ̀ pé o lè ṣe kínní máa bọ̀ kò ní fún yín níṣẹ́ tẹ́ ẹ̀ ní lè ṣe ṣé àwọn èèyàn kan wà bẹ́yẹn wọ́n mọ̀ pé ẹ̀ ní 1 million ẹni tó fún yín lóko gbogbo business 1 million ló máa pè yín sódẹ̀ mọ̀ pé ẹ̀ ní. ìka èèyàn tí fún yàn ní ogójì ọ̀pẹ so that lè máa sọ wípé kí ni à ń pè sí iṣẹ́ olórí kò máa kankan ṣe olóore ìka láyà olóore ìka ìyẹn ìṣọ̀rẹ́. ẹ̀bùn ó fi re wáyàn rí o. kò fi re wá ẹ rí ilé tápá yàn. then tó bá mọ̀ kéèyàn wò bẹ́sẹ̀ ẹ ṣe rí bí mo ẹ ṣe rí that's not a friend. ọ̀rẹ́ tó sọ fún Tolú ni ọ̀hán ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan ṣó mọ̀ pé o máa ní problem pẹ̀lẹ́ nìyẹn ni. those are the kind of people. so ọ̀rẹ́ tó ń fi ìyẹ́ etí ẹ̀ rin ìyẹ́ tó yẹ kó o fi fò tó fi ń rin etí. ẹni tó jẹ́ pé they are drawn to people that are less than them ṣé o rí sìn aṣọ yẹn mo ra ní Dubai ìyẹn mo ra l'Amẹ́ríkà what's the problem? tó bá ok mo lọ́ọ̀rẹ́ kan mi ìdẹ̀ṣeré mo like ìwé ntẹ̀ mi ọ̀rẹ́ mi náà jẹ́ like ìwé bẹ́ẹ̀ ó rough so tí má ti lọ rà wí màá ra méjì. máa kó ya yóò ya tèmi. máa fún tiẹ̀ ó máa ya ni ó lè jókòó léwèé èmi máa tòwé ni. ó lè fold ìwé jọ ó kó máa fold. kò sí kan èmi dẹ̀ like ìwé so màá ra méjì màá fún tiẹ̀ so tó bá ti fẹ́ máa mú tèmi. tẹ̀ni kò tẹ̀lé lé. so meaning that I know her capacity. òótọ́ dẹ̀ ni pé she is very clean but kò neat. ó clean kò neat. ó clean gan. What an unbuilt there's a difference. No. You can be very clean and not organized. Okay. So, tó bá láṣọ, aṣọ ilé kunu box, everything is clean. But wọ́n ní tó well organized. Kò wá artistic. Wọ́n tó ń tó bá ìkọlọ. Okay now, let's go. Èmi wá artistic, ṣẹ́sìrìsìn, bẹ̀ ọ̀rẹ́ mi ni. So, tó bá wá, and your things are so clean, o ráyè kọ̀. But she's very clean. So, Amy, I learn cleanliness and baba ẹ̀gbọ́n gan so I caught her father baba tèmi kú ngbà tí mo kéré so anybody tó bá ní daddy my daddy said kíákíá màá ti mú because I know your father wants you to do good
So if you don't, so if you cannot honor anybody, you cannot be their friend. So nobody put èèyàn down. Okay, ẹ sọ fún ọ̀rẹ́ yín pé ẹ ṣòrí mo fẹ́ ṣe business yìí o. The next thing, o náà fẹ́ ṣe. Ṣe pé wàhálà nìyẹn. Àṣírí nìyẹn. Ẹ̀sìgẹ̀sì. Àṣírí ni pé ìṣerú ọ̀rẹ́ tó yẹ kéèyàn. Ọ̀rẹ́ tó bá jẹ́ ọ̀rẹ́ gidi. Kí ni tó fẹ́ ṣe is very nice o. Nígbà tí wọ́n dẹ̀ ti ń ṣe, this is what I can contribute to your business. Idea tèmi lélẹ̀. Ọ̀rẹ́ yẹn máa feel free láti pé gbogbo show like colour ya abẹ́lẹ̀. Ilé ni kò mú show mọ̀ pé ilé máa fit business tó fẹ́ ṣe. The little you can have, you contribute. So you know people that love you by what they contribute to your life. So àdúrà ni pé akíní nǹkan tó fẹ́ ṣe yẹn ṣé 10 naira náà ló fẹ́ fi ṣe 50 naira lẹ́lòmíì fi ṣe ìkànnì. Àbílẹ̀ tó jẹ́ pé problem bẹ̀ la máa yọ fún ẹ̀ nǹkan. Yeah, àwọn èèyàn kan nìyẹn. Okay, you've told someone pé I like this guy. Next thing you bẹ́sẹ̀ ẹ̀ ṣe rí. Ṣé wọ́n ló fẹ́ fẹ́? Kò sincerely, ṣé wọ́n ló fẹ́ fẹ́? Bẹ́ẹ̀ ti díẹ̀ ti bó tán. Àbí kò ní alignment ẹsẹ̀ ti jẹ. Àbí your money problem. I have somebody, you know, I do addiction issues. So, ẹ bá ní tó ń struggle pẹ̀lú ọmọ tiẹ̀. It is evil for you to mock that person. Yes, unfortunately. Kò sẹ́ni tó ti ẹ̀ mọ nǹkan tọmọ tiẹ̀ náà ń ṣe nǹkan náà. Ṣé lómi tó máa ń lọ́mọ káwọn ọmọ burúkú lọ́mọ yẹn náà ṣé wọ́n ló dá? For the fact that ọmọ tiẹ̀ ṣe dáadáa. Báwo ló ṣe mọ̀ kó ṣe dáadáa? Ṣé wọ́n tiẹ̀ ní? Ẹlòmíì lè gbádùn láàárọ̀ kó má gbádùn lálẹ́. Ẹlòmíì lè gbádùn lọ́sàn-án kó má gbádùn lóru. So I'm saying that just have honor for people. Understand that everybody has the glory of God in them. Is it possible to forgive and forget a friend? You forgive. Okay, Sherry, means forgive and forget. Èmi rò pé every action is a lesson. So every you might forgive and you might not forget. Lesson. You can forgive. It's not that I'm forgetting. But tí ẹ bá wá forgive, forget. Ọgbẹ́ ọkàn ló máa jẹ́ each day tẹ́ bá ti rántí lesson yẹn. When you forgive, misbehave no, forgive means this. For the sake of this, I give you this thing. Let's get. Means ipe kí on sọ nǹkan kan tí ó correct nípa yín. Okay. Kò parọ́. Kí on bá parọ́ irọ́ ló pa. Kò lọ máa ṣe jẹ. You see, I think some people, we call it emotional intelligence. Meaning, ẹlòmíì, ẹnìkan mo ti notice pé ẹlòmíì, àwọn mẹ́ta là ń sọ̀rọ̀ bóyá pẹ̀lú gbogbo ilé and everything. Àwọn nǹkan kan wà tó yẹ pé tẹ́ bá sọ lójú ẹni kẹrin is betrayal. Kì í ṣe pé ọ̀rọ̀ burúkú ni, kì í ṣe pé nǹkan burúkú ni. Now you now mention that thing with a different tone. Ẹgbẹ́ tone máa ń fọ́rọ̀ ní different meaning. Exactly. Lójú èèyàn mi tí ò like me, immediately I've identified you. Ibi tó dẹ̀ gbọ́mọ ló gbọ́mọ yẹn. But I'm not going to fight you because you mentioned choosing your friends. Èmi ni mo gbéra mi tí position ta fi meet. You set your boundaries. I simply immediately deal with it. Excision, that's surgery. It shows the big pé báṣọ̀rẹ́ mọ́ nìyẹn. No. Tó bá ti wà around, ọ̀rọ̀ tẹ́lẹ̀ ẹnì kẹrin lè gbọ́ ló máa gbọ́ mọ́. Tí ẹnì kẹrin bá máa gbọ́ ló máa gbọ́ mọ́. Ibi tó máa gbọ́rọ̀ tèmi mọ́ nìyẹn. Kò bá dẹ̀ wá béèrè direct question. Master, I don't want to discuss this with you. Yes. It shows the big pé nǹkan tó ṣe yẹn forget. No, you cannot forget if you are intelligent. How can you forget? Forget what? That means you are not learning any lesson. You might forgive, but you don't forget. You forgive because you don't have control over anybody's action. You forgive them, you forgive yourself for choosing a stupid person. Yes, for choosing a wicked person. It's a lesson. And another thing I warn people about me, if you're seated now, tẹ́bárí èèyàn kan for the first time in a crowd, tó bá rán yín létí èèyàn burúkú yẹn wà nù ẹ̀. Don't even engage. Yes. Yes, now must you test everything with your life? Ààrẹ ni gbọ́ngbọ́n, ààrẹ jí gbọ́ngbọ́n, àárọ̀ ẹni èrú mi fi ṣàríkọ́gbọ́n, òun ló gbọ́n. If people say pé èèyàn yìí ó hurt me, one day mo fẹ́ lọ wò ó. You are the first person to ma hurt. So need. Don't you? So sometimes instinct sọ fún mi tẹ́lẹ̀ pé irú èèyàn báyìí ló jẹ́, and that is why I don't move close. Yes, and you don't have to verbalize it. That is why I say intuition is the voice of your conscience. It aligns you with people that can have the similar value with you. Means in my family, okay, there was a day I was in a program, very big program, and I was MC. So the next thing, I want ọ̀rẹ́ mi kan wá pẹ̀lú ọmọ ẹ̀ who is a lawyer nínú meeting yẹn.
bí teachers kọ́ àwọn ọmọ kan ṣe káwọn ọmọdé ní ìbá mọ̀ wọ́n bá kó sí aṣọ kan ṣá wọ́n ṣàbẹ̀wò oríṣi ijó yìí nígbà kan jó tán ẹ má lọ bí kankan ẹ dúró yín bí tẹ dúró sí yẹn ẹ jọ ibo náà lẹ̀ ń bọ̀ náà. kí má jẹ́ pé ti ṣe lé tẹ fi múra báyìí wá síbi. tẹ ṣe wá báyìí teacher tó dẹ́kọ̀ wọn wá professor wọn bẹ̀ so ọ̀rẹ́ mi lòun ti sọ ọmọ pé ìsìnjà rẹ̀ mo máa sọ̀rọ̀ mo ní ẹjọ́ nítorí ọlọ́run àlè máa sáré kán má rèépù ọmọ kẹwàá kan ọmọ kan kò dédé kán máa jó báyìí ìwọ́n sì ẹ̀ ò ní talent ṣùgbọ́n eléyìí mọ nǹkan tó ń wá káàkiri what I'm saying is that friendship is not always yes ẹni tí ò bá lè gbọ́ tọrọ àlè jọ rìn fúnjọ́ mẹ́ta. ọ̀rẹ́ tọ̀rẹ́ tí gbọ́dọ̀ lè bára wọn. ẹ gbọ́dọ̀ lè sọ tọrọ kẹ́tì yóò máa doing like hurting words tó lè hurt èèyàn tó jẹ́ pé. you don't have to hurt no hurting words kọ́. So how do you want to tell the person truth? No, but you hurt people. You must need respect in foundation already. But you know sometimes when you are true to a friend, I'm a work where already me to too blunt to abo o man sọ̀rọ̀ tó man hurt me. My friend is blunt means she's not pretentious and she's telling me the facts. But you know sometimes when you are blunt, you say the truth. What's the kind now? I want you only like the word blunt. Means by. Some people are not truthful. Wọ́n fẹ́ gbọ́ tọrọ. Exactly. Ìyẹn mi pé èèyàn tó ń jọ̀rẹ́ wọn náà like kó máa sọ tọrọ. Òun ní òun fẹ́ sọ tọrọ ó blunt but àwọn tó sákù tó wà àwọn tí wọ́n máa di ọ̀rọ̀ ẹ̀ mú gbogbo ìgbà ni. How did you find yourself there? No, emotional intelligence. How did you find yourself amongst such people? Let's get what I'm trying to say. So, okay, you lè nírú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, okay. Circumstances lè jẹ́ kan, yeah, but they're not friends. But you're not friends. Ọ̀rẹ́, you know, this thing, your brother is your brother. He should be able to tell you the truth. You're not looking so good. Are you taking care of yourself? Ṣámo. Aṣọ tó wọ̀ yìí ti ṣá. Lọ bọ́. Ẹni tó bá ti sọ̀rọ̀ aṣọ téèyàn wọ̀ kó yára mi dání. No. No. Ọ̀rẹ́ mi lè sọ fún mi pé ọ̀rẹ́. No. Wait. You know your friend. And when that person is in need, kéèyàn tó wọ aṣọ tó ṣá, kò ní tuntun ẹni. Sometimes ó lè fi pé bóyá ó lè láìka aṣọ yẹn o pẹ́pẹ́ láṣọ kan tó láìkì tó ṣe bàbá ń wọ uniform ni. ní tó kókàn lẹ́ bá jìmọ̀ láyà báyìí kó di school uniform ni. But béèyàn ṣe máa sọ̀rọ̀ èèyàn ni pé darling I like this your blouse but you mo ṣe lọ pé friendship ní ọ̀nà nínú. Okay, how do I say it? That will not hurt that person. No. Wọ́n ti ti wọ uniform you can use humour. Ní Yorùbá land wọ́n máa ń lo humour ìbọn. O ti rọ rẹ you say it directly to the person. You don't say it to another person. To the third person. Okay. That's really different. So o rojú ẹ̀ nìyẹn. No, or mock person. Humour can be mockery. So you tell that person tó jẹ́ ọ̀rẹ́. Darling, show aṣọ ẹ yìí. Báyìí kiri lọ́rùn ẹ̀rọ tó bá fẹ́ wàhálà. Tẹ́lá fún fẹsíkò tó tún wọ̀. So wọ́n kàn like it. Ẹ lè ní pé ó lè glaze ẹ̀. Kò ṣe kí. No, kò ṣe decoration. Ó lè fi ṣe throw pillow. Archival material. Yes, it is also tolerant because ìgbà míì. Wow, that's you are circumstances to passing message. Èèyàn ti bind ara ẹ̀ mọ́ kìíní yẹn. Ó ní comforting memory. Ọ̀rẹ́ ò dẹ̀ ní rí bí ọ̀rọ̀ èébú ìtàbùkù. You love it. O kò lè rẹ́rìn-ín. A lè bú ọ̀rẹ́ wa. Ọ̀rẹ́ mi máa bí dàrú mo láìpẹ́ is it right kí èèyàn téèyàn jẹ́ ọ̀rẹ́ as an adult tèmi àti Tọ́pẹ́ ṣe wà yìí kí n rí nǹkan tí ọmọ ẹ̀ ń ṣe tí kò dá tàbí kó rí nǹkan tọ́mọ mi ń ṣe tí kò dá kó dẹ̀ kémi sọ fọ́mọ ẹ̀ directly or kó correct ọmọ mi directly. Definitely. Ṣẹ̀rí sí téèyàn bá jẹ́ ọ̀rẹ́ yín okay mo ti notice pé there are some people that are my friends tó lè jọ́rẹ̀ ọmọ mi. Ẹ̀gbọ́n yẹn náà tún àbẹ̀. Yes now. Fọ̀dọ́là pé mi àti yín jọ ń ṣọ̀rẹ́. Ṣé ẹlòmíì a lè extend ẹ̀ dé. Everybody should know their own limits. We can be friends. You might also envy your friends' children. No, your friend's good fortune of the kind of man to fair. Yeah. Yes, it's possible. So yes. That is emotional intelligence. Sherry, okay, there was a friend, Simone Ngba, consider pé at a point, only Katie, I can't be your friend again. Why? I understand. Even without saying it. Understand. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ẹlòmíì, when you start having some level of fortune, progress. Ó máa fẹ́ discover pé òun ti ń wá envious. So fúnra ẹ̀ kó tètè kó má lọ ju wàhálà. Kó má bàa máa ronú kà inú òbí á sún lẹ́yìn. You must respect that distance and let them go. Wow. Yes. Especially tó bá wà truthful to the extent of that your friend saying it out. You even know.
kò lè cope mọ́ pẹ̀lú progress ẹ̀ kì í ṣọ̀tá ẹ̀. Do you get it? Ó yẹra ni. Ó yẹra ni and protect her innocence, protect your relationship by letting them go. Without reading meanings. Meanings. You know, ẹlòmíì lè máa lè báyọ̀ rìn mọ́ torí ó ti ń rí pé òun ti. Bí wàá pé òun ò ní lọ síwájú ń tàn ẹni dem progress. Ó lọ ní level tiẹ̀ bẹ̀ ìwọ ń fò. Òun wá ń rá. Well, level tiẹ̀ ló wà. So tó bá ti ń rò pé ó fẹ́ di nǹkan míì tí ó ti lè sùn mọ́ tó ti ń rò pé mo wish pé mi mo ní mo á yẹra. So that is why you must protect yourself too. Tọ́rẹ̀ kan bá ti ń sún, let the person go. It is also love. Don't read meanings. Don't read meanings. Let the person go. You know, mo máa sọ pé kí ọ̀ bo àṣírí ẹ̀. Ara bíbú àṣírí ni. Ipe you are already creating some envy nínú èèyàn yẹn. Báyé tí ẹ ṣe ń lọ, ó ń compare pẹ̀lú ayé tí ẹ, ó ń jẹ́ kó wà sọ̀rọ̀ fún kó tó fún ẹ lóògùn eku jẹ. Jó máa lọ láyé. Ṣé fífò tó wọlé? Our parents, ṣé wọn pé most of the things that's something ọ̀rọ̀ our elderly people ni. What of àwọn ọmọ wa? Is it allowed láti mọ àwọn tó jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ wa to the extent of allowing them to come to our house? Or our children going to their own house? It depends on your culture. Ṣẹ̀rá àwọn ọ̀rẹ́ mi tí mo ní school, àwọn ọ̀rẹ́ tí mo sọ yẹn pé they are my best friend. Later are the family friends. And some of them are rí pé we were actually related. Our parents were mọ́ra wọn. And we are still friends till tomorrow. Àwọn ọ̀rẹ́ mi kan nìyẹn. Family friends. Only family tiwa. Àwọn ọ̀rẹ́ wa máa ń wálé. Wọ́n máa ń di family friend. So àwọn ọ̀rẹ́ àwọn ọmọ mi ń sìn. Ní ilé mi tí má délé mi. There was a time I just had 2 boys. Ìkan láti primary school tó bá ń bọ̀ nílé. Yóò wá gọ̀ọ̀lá. So oúnjẹ ọmọ méje. Ọkùnrin ọmọ iṣẹ́ ọmọ kọ̀ọ̀kan ni mo máa ń ṣe. Ní ìjẹta yìí. 2 people came from outside Nigeria lára àwọn ọmọ yẹn. Wow, tó ti dàgbà. Yes, wọ́n dẹ̀ pọ̀. Mo ní program kan tá à ń pè Safe Together. Mo ní ọmọ púpọ̀ nínú program tó jẹ́ pé. Ẹ̀yin gan ìyá àwọn ọmọ. Ìyá ìwé lè mi. So wọ́n máa ń wá. Àwọn ọmọ yín náà wọ́n tún kọ́ ṣe yín. Àná tí mo wọ́n wá lé wa. You understand?